ìjìnlẹ̀ rédíò tó ṣúọ̀ ohun lèmi gbọ́ làwọn ń gbọ́ ní gbogbo ìgbà àtọmọbìnrin àtọmọkùnrin ló ń gbọ́ ọ̀gá gbogbo wọn tí kò ṣe fọwọ́ tì sẹ́yìn ìjìnlẹ̀ rédíò ní kẹ́ máa gbọ́ fètò tó mọ́gbọ́n wá orin ìgbàlódé rẹpẹtẹ látijọ́ ò gbẹ́yìn o àwọn olóòtú tó dáńgájíá ìjìnlẹ̀ rédíò ló tayọ jù ìjìnlẹ̀ rédíò ní kẹ́ máa gbọ́ bàbá ilé ẹ máa gbọ́ o màmá ilé ẹ máa gbọ́ o ìjìnlẹ̀ rédíò tó ṣúọ̀ ohun lèmi gbọ́ làwọn ń gbọ́ ní gbogbo ìgbà àtọmọbìnrin àtọmọkùnrin ló ń gbọ́ ọ̀gá gbogbo wọn tí kò ṣe fọwọ́ tì sẹ́yìn ìjìnlẹ̀ rédíò ní kẹ́ máa gbọ́ ìjìnlẹ̀ rédíò òun ṣá la fẹ́ máa gbọ́ àní ìjìnlẹ̀ rédíò yìí òun ṣá la fẹ́ máa gbọ́ Istanbul Turkey náà fi kalẹ̀ sí òun ṣá la fẹ́ máa gbọ́ ọ̀gá gbogbo wọn ní òun ṣá la fẹ́ máa gbọ́ orin oríṣiríṣi òun ṣá la fẹ́ máa gbọ́ àwọn ètò tó mọ́gbọ́n wá òun ṣá la fẹ́ máa gbọ́ ẹwà èdè ètò òun ṣá la fẹ́ máa gbọ́ fàájì lóríṣiríṣi òun ṣá la fẹ́ máa gbọ́ ìkànnì fáwọn ìràwọ̀ òun ṣá la fẹ́ máa gbọ́ àní ìjìnlẹ̀ rédíò òun ṣá la fẹ́ máa gbọ́ Mr. Black ló sọ wípé òun ṣá la fẹ́ máa gbọ́. àwọn olóṣèlú wa èyí tí wọ́n ń dáná wàhálà yìí pọ̀ àwọn ọlọ́pàá ò lè pè wọ́n kí wọ́n wá nítorí pé wọ́n ti jẹ ìjẹkújẹ wọ́n ti gba màálù lọ́wọ́ wọn. wàhálà yìí bá mọ́kọ́ máa bẹ̀rẹ̀ sẹ́ríkì fúlàní alhaji saliu abudọ kadri a lọ kó àwọn fúlàní wá láti orílẹ̀-èdè míì a sì wá pa wọ́n bí a kó màálù wọn lọ́ta àwọn ọlọ́pàá wa kó gbé sálù sẹ́ríkì nǹkan kan àwọn olóṣèlú wa èyí tí wọ́n ń dáná wàhálà yìí pọ̀ nǹkan wa ti bàjẹ́ kí Ṣèyí Mákindé kó tó dé orí àléfà ẹnìkan wa gbọ́dọ̀ gbin irúgbìn sórí oko wọ́n lọ fi màálù jẹ ni wọ́n ò wí pé túwédé báyìí túwédé Sókótó àwa ni ilẹ̀ sí ẹ̀yìn ní ilẹ̀ kan ni níbí yìí ni àwa ó fi ṣe gádìn bàbá wa Danfodio níbí yìí Nàìjíríà lápapọ̀ gádìn bàbá wa ni Danfodio lóní àwọn bàbá wa ò ṣe dáadáa tẹ́lẹ̀ ni ó yẹ kí wọ́n ti kọ́ka bí wọ́n ti gbà á lọ́wọ́ yín àwa ó sì gbà á mélòó ni ẹ̀yin ṣebí tí àwa bá pa ìgbà tẹ́ wà láàyè ni ẹ̀yin sọ wípé kínní yín sì fi ń tó àwọn ìjọba létí tó tẹ́ bá wá rí àwọn Fúlàní tí wọ́n ń gbé AK-47 lọ́wọ́ ẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ wọ́n ń gbé da ẹran àwọn ìdí ni wípé Ìbàràpá Central and Ìbàràpá North pàápàá jùlọ Ìgàngán wa yìí àwa láti Republic of Benin ó rọrùn fún wọn láti máa kó ìbọn wọlé ṣùgbọ́n bí wọ́n ṣe ń kó ìbọn wọlé
ní sọ fún àwọn tó jẹ́ local government chairman etí ikú ni wọ́n kọ sí. Èmi náà bá kí petition mọ́lẹ̀ mo kọ́ di rédíò Nàìjíríà. Àwọn ọlọ́pàá ò lè pè wọ́n kún wọ́n wá nítorí pé wọ́n ti jẹ ìjẹkújẹ, wọ́n ti gba màálù lọ́wọ́ wọn. Wọn ò ní nǹkan kan tí wọ́n lè sọ mọ́, wọn ò lè sọ òdodo. Tí Sàlíù Sẹ́ríkì bá fẹ́ lu ẹ̀jẹ̀ ènìyàn á ní kí wọ́n lọ gbé àwọn èèyàn wá. Sàlíù Sẹ́ríkì kí ni ìyá ọ̀kẹ́ ọlábùkún tó ń ṣe yìí, alákọ̀wé àgbẹ̀. So ṣe bí èmi ti pé ìwọ gbogbo ohun tí o bá fẹ́, àwa ò kọ́ ilé fún ìwọ, àwa ò sì dá màálù jọ. Tí àwa bá dá màálù méjì iye agbo tí o bá fẹ́ ọkárí ẹ̀, ṣé 100 agbo nìwọ fẹ́ àbí mélòó? Ilé àwa ò kọ́ ilé fún ẹ, àwa ra mọ́tò fún ẹ, àwa ra iye machine tó bá fẹ́, àwa ò sì gba alágbàdà, a máa san owó oṣù ẹ. Àmọ́ ní Sàlíù Sẹ́ríkì tí àwọn kan bá ń bẹ lẹ́yìn ẹ tó bá jẹ́ pé ọba ni tàbí ìjòyè ni, orí ẹ ti dàrú, orí tèmi ò dàrú bẹ́ẹ̀. Àwọn èèyàn mi ló ń pa, ló fẹ́ kó owó wọn fún mi pé ìwọ náà gbà ò ní lẹ́nu ọ̀rọ̀ lórí àwọn èèyàn mọ́. Èmi orí oko ni wọ́n ti lọ bá ẹni yìí, Tajudeen Omídèyí dáhùn sí, orí oko ni wọ́n ti lọ bá, bí wọ́n ti ṣe é nìyí, wọ́n kàn ọwọ́ ẹ̀. Police station gangan bí area command gbogbo ibẹ̀ ládé, kò sí àbájáde. Sàlíù Sẹ́ríkì ní sọ pé ọlọ́pàá tí ó bá fẹ́ mi ẹ lò kọjá wọlé yìí kéèsì yẹn. So bí wọ́n bá wá ti gbé kéèsì débì kan, bí wọ́n bá ti gbé dé Ẹlẹ́yẹlé nìbàdàn tàbí state SID Yàgànkú, ojú ẹsẹ̀ yóò pe Àbújá. IG sọ fún wọn pé ó yá kí wọ́n report kí wọ́n fi ẹni ẹ lẹ̀ kíákíá, ẹ fi lẹ̀ kíákíá. Àwọn problem tí à ń ní òun ni ilé iṣẹ́ ìṣẹ̀ṣẹ̀lẹ̀ ni o. So tó àwọn ọmọ wa bí wọ́n ti ṣe wọ́n nìyí, eléyìí wọ́n ti pa, wọ́n gbé lọ́kadà pé kó gbé àwọn dé Ìgànná, wọ́n dẹ̀ pa sí ọ̀nà. Eléyìí wọ́n rìn wá bá èmi fúnra mi lé ni, eléyìí wọ́n rìn wá bá mi lé ni lóru, machine tó kó wá gbé nìyẹn, ọwọ́ sì tẹ̀. Ǹjẹ́ mọ̀ wípé agbede police station gangan níbí yìí, DPO ń sọ fún mi wípé a máa gbé lọ sí kóòtù ni o, a máa gbé lọ sí kóòtù ni. Bí mo ṣe kúrò ńbẹ̀ ó sì gbowó lọ́wọ́ ẹ̀, ó fi ilẹ̀. Wàhálà ń ṣẹlẹ̀ gan. Ẹni yìí wájú ilé ẹ̀ lọ́wọ́ o, wájú ilé ẹ̀ lọ́wọ́, wọ́n sì gún lọ́bẹ. Olúgbọ́n ní gbọ́ra iná torchlight nírọ̀lẹ́, ilẹ̀ ti ṣú, wọ́n gún lọ́bẹ níkùn, ó bá ẹ̀dọ̀ rẹ̀. So nígbà tí a dé hospital, àwọn ọmọ nọ́ọ̀sì wọ́n ń béèrè wípé wọ́n gba káàdì. Olúgbọ́n ní ẹni ó gbé wọn wá níṣẹ́ ẹ̀ mọ́ ni, ẹ̀ ń béèrè káàdì, ṣé ẹni ó gbé wọn wá níṣẹ́ ẹ̀ mọ́ ni, kò ju káàdì. Èló ẹ fẹ́ gbà, tẹ́ni yìí bá kú fúnra ẹ̀ ló má abẹ́rẹ́ ló fún lábẹ́rẹ́, fúnra ẹ̀ ló mú abẹ́rẹ́ ló fún. So ló tọ́jú ni wọ́n tọ́jú ẹ̀. Iná torchlight tí wọ́n fi operate ẹ̀ lẹ́rí yẹn. Ṣùgbọ́n bí wọ́n ṣe operate ẹ̀ ní ń sẹ̀dí ẹ̀ sí commissioner of police, ní ń sẹ̀dí ẹ̀ sí àwọn SS, ní ń sẹ̀dí ẹ̀ sí gbogbo àwọn bàbá wa. Kí ni ipa wo làwọn kábíyèsí, àwọn ipa wo ló wá ń gbé lórí gbogbo ọ̀rọ̀ tó wà níbẹ̀? Ṣe rí ẹni mo ti sọ fún yín pé ẹnu tó bá ti jẹ dòdò. Aláàfin Ṣàbíganá, Onídèrè, Elérúwà, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Tí ẹ bá ń kọ pépà, ẹ bá mi dúpẹ́ ní ọwọ́ wọn. Jẹ́ ń gbọ́, ẹ̀dá ènìyàn tó bá ti jẹ dòdò kò lè sọ òdodo mọ́. Tí n bá pé mo máa sọ ọ̀rọ̀, nǹkan á bàjẹ́. A ò fẹ́ Fúlàní, a ò fẹ́ bòròró ní ìlú Ìgàngàn, ní Ìbàràpá lápapọ̀. Fúlàní bòròró a ò fẹ́ wọn mọ́, nítorí pé àwọn ni wọ́n ń wọ́n tara ní wọn lọ́pọ̀ dànù. Ohun táyẹ̀ ò ní jẹ́ pọ́n ẹ̀tanú òṣèlú ní sọmọ Yorùbá dẹ́dú arinlẹ̀. A kì í sùn nílé ẹni ká fọrùn rọ́ ni mo gbọ́ tí wọ́n wí o. Igi ti ń dá lóko ó ti ń wọ́ para lé o. Ajá ti ń jì ó ti ń pèrò ọ̀nà. Yorùbá ronú o. Tọ̀tẹ̀ yìí ò gbọ́dọ̀ dàbí Àfọ̀njá Aláàfin Ahọ́nẹ̀ lọ́jọ́ sí. Ẹ má torí selfish interest, ìjẹkújẹ wọ̀bì àwọ̀nbílíkì àtàbíṣọ 2023 kẹta wà sókun ẹrú. Ẹ̀yin lẹ gbowó orí Abíọ́lá lọ́jọ́ sí. Wọ́n dẹ̀mí rẹ̀ légbodò, Yorùbá ò rí nǹkan kan ṣe. Ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù ni mo gbọ́ tí wọ́n wí o. Inú fu àyàfu lọmọ Yorùbá fi ń gbé nílẹ̀ Odùduwà. Ẹ wo orúkú tó bàbá aládé Olúfọ̀n fún Ifọ̀n. Mrs. Olúfúnkẹ́ Olúkùnrin ń kọ́ Dr. Aborode tó ka
kàwé tó gbàmì ẹ̀yẹ ọkọ̀ olóyún kọ́ kí n kadíẹ̀ kí n dákẹ́ ikú oró ni gbogbo wọn kú ìjọba àtàwọn agbófinró ò rí nǹkan kan ṣe ìgbà tí sisi ń jẹlẹ́gbò kò sẹ́ni tó rí wí elégbò wá ń jẹ sisi ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kiri Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams aṣojú ogun ọmọ Yorùbá má gbàgbé májẹ̀mú àtàdéhùn tó jẹ́ níwájú àwọn alálẹ̀ wa àti fi ọjọ́ yìí àwòdì a sì mọ̀ pé o lè gbẹ́dì rẹ ẹ̀rà ò gbọ́dọ̀ rí gbọ́wọ́ táǹpẹ́ pé ò gbọ́dọ̀ ta Sunday rárá ó ti jẹ́wọ́ ọmọ ọkọ Yorùbá gbogbo Fúlàní ajínigbé ńlá àfẹ́ rí mọ́ nílẹ̀ bàbá wa ọ̀sẹ̀ tí wọ́n ń ṣe wá ó pọ̀ ju oore tí wọ́n ṣe fún wa lọ gbogbo ẹ̀yin ọba aládéládé nílẹ̀ Yorùbá Ọ̀nìrìṣà Aláàfin Ọ̀yọ́ Awùjalẹ̀ Ìjẹ̀bú Aláké Ẹ̀gbá Olúwo Ìwó Olówú Ọ̀wọ̀wú gbogbo yín pátápátá ẹ pẹ́ bírí ká ẹ pẹ́ bírí kòtò ìjọ ẹ̀yin ọba lódìjọba tí wọ́n ń ṣe lé wa lórí ooo ilẹ̀ Oòduà yìí ò gbọ́dọ̀ bàjẹ́ kí gbogbo àwọn ẹlẹ́tàánú olóṣèlú kí gbogbo wọn lọ sí mẹ́dọ̀gbà gbogbo tó yẹ kí Yorùbá bínú sí sódà akátúwá mọ́ àgbọ́pẹ́ Sunday Igboho ní bínú àánú ṣe fún gbogbo ẹ̀yin àgbàlagbà olóṣèlú ilẹ̀ Yorùbá ó tó kẹ́ ẹ bínú lórí irú èyí láì fi kọ́ ẹni ní gbogbo yín tún lọ́ọ́ fi gbolẹ̀ níwájú ààrẹ ìyí da aṣáájú ló dojo ìjọba Fúlàní wá kó wa sí wàhálà mo fẹ́ kẹ́ ẹ rántí pé ààyè làfọ̀já gba Fúlàní tí lọ́rùn fi bọ́ lọ́wọ́ wa po dùgbẹ̀dùgbẹ̀ ó dùgbẹ̀dùgbẹ̀ tí ń fi yóò gbọ́dọ̀ jábọ́ ẹ gbàgbé ẹ̀tàdún òṣèlú kí gbogbo yín ó fìmọ̀ ṣọ̀kan torí tẹ́ ẹ bá ṣe èrè ńlọ́jọ́ iwájú ilẹ̀ Oòduà yóò fi dùn wò Yorùbá Yorùbá wa ẹ ṣe jẹ́ kí gbogbo owó ń mọ ní Oòduà yìí tìpìlẹ̀ o bí wọ́n bá wá bí ọ́ lẹ́rẹ̀ wípé ta ló kọ́ ní ewì ìṣètì rẹ sọ fún wọn wípé ọmọ Adékúnlé ni àyànfẹ́ lórúkọ tẹ́mi jẹ́ Mọ̀nsúrù Oníkòbókó Ìmọ̀ràn. ẹ ṣeun ẹ̀yin bàbá àtẹ̀yin ìyá wa tó wà nílé mo kí gbogbo wa pé àkàlẹ́ àkábọ̀ sí orí ètò láti orí ìkànnì Ìjìnlẹ̀ rédíò lórílẹ̀‐èdè Turkey nílùú Istanbul ẹjọ́ ṣe ń gbọ́ wa nílé tẹ́ ẹ bá ń gbọ́ wa nílé ẹ tẹ 1 lọ́rọ̀ pé ń gbọ́ wa nílé dáadáa bẹ́ẹ̀ bá ń gbọ́ wa nílé dáadáa lónìí ẹjọ́ ẹ bá wa tẹ 1 alẹ́ òní a máa ṣe ní ṣókí lọ́bẹ̀ oge àbọ̀rọ̀ láfẹ́ àbọ̀rọ̀ láfẹ́ náà láfẹ́ sọ fọmọlúàbí lónìí afẹ́ kó dénú kálukú gbogbo wa kó ba lè dodidi ẹ̀yin èèyàn wa nílé tẹ́ ẹ bá ń gbádùn ètò ìnílé ẹ máa bá wa share ẹ máa tẹ like ẹ máa tẹ love torí ọ̀rọ̀ yìí à ń pè lọ́wẹ̀ òun láró nínú bí eré bí àwàdà ó ti ń dọ̀kọ̀ sí wa nígbà ẹ mọ̀ pa àti pariwo títí síbẹ̀síbẹ̀ ó dàbí pé àwọn èèyàn wa ò fẹ́ gbọ́ ẹ wá náà ẹ̀yin èèyàn wa gbogbo ilẹ̀ tí mẹni tó ń sọ̀rọ̀ Ìjìnlẹ̀ Marcus lélẹ́yìí láti orílẹ̀-èdè Turkey lórí ìkànnì yìí Ìjìnlẹ̀ rédíò ní orílẹ̀-èdè Turkey nílùú Istanbul mo ní kẹ́ ẹ gbọ́ náà ẹ̀yin èèyàn wa ṣé mo fẹ́ béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ wa lórí nǹkan tó ń ṣẹlẹ̀ nítorí pé gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá lónìí mo kàn ń jókòó mò ń dá rò ní mò ń dá sọ̀rọ̀ mò ń wò wípé ṣé ayé ló ń ṣe wá ni àbí fúnra wa la kàn mọ́mọ́ jókòó tá à ń ṣera wa ńlẹ̀ Yorùbá torí gbogbo bó ṣe ń lọ yìí tí n bá ló yé mi mo parọ́ ni a ń láti sọ òótọ́ ọ̀rọ̀ fún ara wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan àti bó lórí wí àti bá olóyè wí àti bá àwọn lọ́balọ́ba wí àti bá àwọn olórí ogun ilẹ̀ Yorùbá wí gbogbo wa pátápátá là ń nàka àbùkù síra wa à ń nàka àbùkù sólórí lóòótọ́ yes wọ́n deserve ẹ̀ à ń nàka àbùkù sáwọn olórí ogun ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ni wọ́n deserve ẹ̀ à ń nàka àbùkù à ń sọ̀rọ̀ àlùfàǹṣà sí àwọn olóṣèlú wa bẹ́ẹ̀ ni wọ́n deserve ẹ̀ à ń sọ̀rọ̀ kùbákùgbé sí àwọn olówó wa bẹ́ẹ̀ ni ohun tó tọ́ sí wọn ni ṣùgbọ́n àwọn aráàlú ń kọ́ ẹja wa bira wa léèrè wípé
ṣé ó dìgbà tí wọ́n bá pa wá tán à ń pariwo self defence self defence self defence. Ìyá wa Princess Ọlá Olúwadámilọ́lá wọ́n ní I discussed with some of my friends today. Wallahi, they haven't prepared. They are telling me no what will happen because those evil people are in power. Ṣẹ́tìrì nǹkan tí mo fẹ́ sọ gangan lálẹ́ òní lélẹ́yìí. Wọ́n ní má fi oko mi dọ́nà. Ọjọ́ kan báyìí ni Yorùbá sọ pé à ń ṣòfin. Kí ló wá dé tí wọ́n wá sọ wá di igbá àkólẹ̀? Ẹ wò ó, mo fẹ́ fi nǹkan kan hàn wá níbí. Ọ̀rọ̀ tèmi ò ní pọ̀ lálẹ́ yìí, kò ní pọ̀. Màá ṣe ní ṣókí. Ẹ jọ̀ọ́, nínú àwọn Fúlàní yìí, ẹ wo bàbá yìí, ṣé ẹ ti rí wọn? A rí nínú àwọn Fúlàní tí wọ́n lè yọ mẹ́ta jáde nínú bàbá yìí. Àwọn Fúlàní tí wọ́n pààyàn yìí. Torí máa ń sọ pé àwọn fọ́nrán kan wà tí wọ́n máa ń jù sórí agbágbé fún mi tó máa ń run mí nínú, tó máa ń fọ́ mi lórí. Now, ẹ worú èèyàn báyìí, àrí àìmọye irú wọn báyìí nílẹ̀ Yorùbá tí wọ́n wà healthy, tí wọ́n lápá, tí wọ́n lẹ́sẹ̀, tí wọn ò tiẹ̀ gbìyànjú láti jà fúnra wọn rárá. Wọ́n ní bàbá wọn lọ ọmọ yóò máa gọ̀, wọ́n ní tí ò bá ti kú ẹjọ́ ẹjá bèrè lọ́wọ́ bàbá pé kí ló ń pọmọ bí ò ṣàgọ̀. Irú àwọn bàbá ilé yẹ kó máa sọ pé ọmọ tó yé ògbọ́n. Èmi mọ̀ọ́mọ̀ jẹ́ kí wọ́n reduce picture wa so that ẹ lè rí ojú wọn dáadáa. Irú àwọn bàbá yìí ni wọ́n pè ní ọmọ tó yé ògbọ́n, torí pé tẹ́lẹ̀ yìí bá gbọ́n kò yẹ kó ṣẹ̀ṣẹ̀ máa parọ́ pé àwọn Fúlàní ń jólé òun o, àwọn Fúlàní ń ṣe nǹkan kan sáwọn o, ẹ wá gbà wá o, ẹ wá support wa o. Ta ló yẹ kó kó àwọn ọmọ ogun jọ ládùúgbò kó so wọ́n gbéra wọn kí wọ́n dìde láti defend ara wọn? Ẹ wo oríṣiríṣi àwọn ọkùnrin ló wà bí ìkànlélẹ̀ tó jókòó yìí, ẹ̀rí catapult lọ́rùn ẹ̀ bí wèrè, ẹ̀rí catapult lọ́rùn ẹ̀, ìyẹn wà lẹ́yìn mi. ẹ jẹ́ ń gbé picture mi kúrò níbẹ̀. ṣé ẹ ti rí catapult lọ́rùn ẹ̀? Catapult nìyẹn lọ́rùn lélẹ̀ tó wà lẹ́yìn igi yẹn tó wọṣọ pupa, ó wà lẹ́yìn bíbá yìí. Máa fi ojú ẹ̀wọ̀n yẹn. Ṣé ẹ ti rí kúzọ̀ mi ẹ̀rí ibi tó wà? Máa fi wọ̀nyí sí. Ṣé ẹ ti rí ẹ̀rí rọ́bà lọ́rùn ẹ̀? Catapult nìyẹn lọ́rùn ẹ̀. Now ẹ wo ẹ̀yìn arákùnrin tí mo fi hàn, ẹ rí pé àwọn ọkùnrin wà lẹ́yìn ẹ̀. Ṣé ẹ ti rí pé ọkùnrin wà lẹ́yìn ẹ̀? Most of àwọn tó wà bíbá yìí pátá ọkùnrin ni wọ́n. Àwọn kan wá ń sun lé yín, ẹ wá jókòó, ẹ wá ń ké gbàjarè fáráyé. Ó yẹ kójú tì yín. Ṣèyí Mákindé ò ṣetán láti gbà yín là, kò dẹ̀ lè gbà yín là. Ọ̀run ló mẹ́ni tí ó là tá à ń sọ, ẹni tó bá ṣetán àti là lọ́run máa gbà là. Wọ́n ní Ọlọ́run ò ní ran láìṣe lọ́wọ́. Máa ń ṣe illustration kan lórí bàbá kan tí ó bímọ tó wá fi ọmọ ẹ̀ fọ́kọ, ó ti tásìkò tó lọ́kọ, tó máa lọ́kọ, ó fi ọmọ yìí fọ́kọ pé kọ́kọ́ ó ṣèyàwó, ó ṣe everything fọ́kọ àti ìyàwó. First year kọjá, second year passed by, the third year wọn ò gbọ́ wípé dáàdì ọmọ yín mà ní ó wà lọ hospital, kí ló ṣe? Ó máa ń oní miscarriage ni. Bàbá ò gbọ́ débi tí wọ́n máa ti ròyìn lọ́rùn ní kan ọmọ. Bàbá wa pe ọmọ wípé ọmọ kí ló dé, kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ọdún mẹ́ta tẹ́ ẹ ti ṣègbéyàwó? Wọ́n ní bàbá bímọ tí ò rá tí ò fà tó jójú kan bí tó jókòó síbẹ̀ ló ń ṣu sí tó ń tọ̀ sí. Ohun wa tó ń dẹ̀ fún ni tó ń dẹ̀ sọ ní má jó òun bọ́, ohun á bọ̀. Lẹ́yìn ọdún kẹta bàbá wa pe ọmọ ẹ̀ pé kí ló dé, kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ọdún mẹ́ta ọmọ mi tó ti wá lé ọkọ. Mo wá ní bàbá ẹ bá mi béèrè lọ́wọ́ ọkọ mi, torí kò lè gbé ìsọ látẹnu pé ọkọ ò mà wọlé tọ̀ mí wá láti ìgbà tá a ti ṣe wedding o. Mo wá pe ọkọ ìyàwó, ọ̀nà mi kí ló dé láti ọdún mẹ́ta àmọ́. Ó wá ní bàbá ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́ ní kẹ́ ẹ bá mi wọlé tọ̀ ọmọ yín lọ. Ẹ jọ̀ọ́ kí lẹ fi pé tó bá jẹ́ ìní bàbá ọmọ, kí lẹ fi pé èsì tó yẹ kẹ́ ẹ fún ọkọ ọmọ yín tí ò súnmọ́ ọmọ yín fọ́ dídí ọdún mẹ́ta gbáko.
ilẹ̀ Yorùbá a ti ń pariwo ó kíkà ní láti ọdún tó kọjá la ti ń pariwo ká gbà pé ọdún tó kọjá la ti ń pariwo láti ọdún tó kọjá tá a ti ń pariwo yìí ẹ̀ ń sọ pé nǹkan kan ò lè ṣẹlẹ̀ yín kókó ò lè ṣẹlẹ̀ yín kókó ò lè ṣẹlẹ̀ inú ìgboro Ìbàdàn ni wọ́n ti tọ̀ yín wáyé ṣèbó wọ́n sọ wípé ogun jíjà níṣẹ́ wọn nìbàdàn ni kí ló wá dé tó ṣe wá sọ yín di eré wá bá ẹ̀dùn yín nílẹ̀ ẹ̀dùn yín wá di ọ̀lẹ ó yẹ kójú ó tì yín gbogbo ìran Yorùbá pátá àti ọba àti ìjòyè àti gbogbo àwọn ọmọ Yorùbá pátá pàápàá jùlọ àwọn tó lómi lára ó yẹ kójú ó tì yín o ó yẹ kójú ó tì gbogbo wa pátá wá lè rí nǹkan ẹ̀tẹ́ lè takútú wọ́n mú ìyàwó ilé toyúntoyún wọ́n nà pa lè ṣe nǹkan kan sí gbogbo ẹ̀yin èèyàn wa mo mọ̀ pé púpọ̀ nu yín máa ti rí fídíò yìí ṣùgbọ́n nǹkan tó ń dùn mí ni wípé báwọn èèyàn ṣe ń ṣe yìí báwọn èèyàn wa ṣe ń ṣe yìí kò sígbà táwọn Fúlàní ò ní gbalẹ̀ yìí lọ́wọ́ wa ká má tanra wa jẹ 99.9% ó ṣùọ́ wípé kò sígbà tá a bá ń ba lọ báyìí ni o unless tá a bá change mentality wa nìkan àti the way tá a ṣe ń approach issue yìí ẹjọ́ ò kí ń jẹ́jọ́ ẹni ká má mọ̀ dá bá a ṣe ń ba lọ yìí kò sígbà tí Fúlàní ò ní gbalẹ̀ yìí lọ́wọ́ wa ẹ lọ kọ́ ẹ̀kọ́ lára àwọn South Sudan just like bílẹ̀ Yorùbá ṣe wà lónìí bẹ́ẹ̀ gẹ́lẹ́ ní South Sudan àti Northern Sudan ṣe wà ń gbà yẹn bí àwọn northern part of the country àwọn Fúlàní bọ́n ṣe ń lé gbogbo àwọn ọmọ Yorùbá àwọn southern soldiers tó ń lé wọn tó ń rìtáyà gbogbo wọn tó ń recruit àwọn ọmọ wọn exactly bó ṣe ṣẹlẹ̀ ń gbà yẹn nìyẹn bó ṣe jẹ́ pé gbogbo àwọn Christians tó wà ní northern part of Sudan tó eradicate tó eliminate gbogbo wọn tó wá impose religion wọn lé àwọn tó wà ní southern part of Sudan exactly nǹkan tó ń ṣẹlẹ̀ ẹ lọ wò dáadáa ẹ lọ study Sudan dáadáa the same process the same method the same pattern ni wọ́n lò ṣùgbọ́n àwọn southern Sudan they kept resisting the northern part of the northern Sudan because wọ́n ní western education àwọn northern part of Sudan wọ́n ní western education because religion ẹ̀ ti rúbọ wọn lójú àti wọ́n wà bloodthirsty until táwọn southern Sudan tí wọ́n stand sẹ́ẹ̀ wípé ànígbà we don't want to be part of you again tá a bá dìde ńlẹ̀ Yorùbá ìyàwó àkàntó sọ lẹ́ẹ̀kan pé àwọn bá àwọn ẹgbẹ́ àwọn ọ̀rẹ́ wọn sọ̀rọ̀ wọn ní àwọn pé wọn ò tiẹ̀ prepare rárá wọn á ní kò sí nǹkan kan táwọn lè ṣe torí àwọn tó wà nínú ipò àwọn tó ń ṣe ìwà ìbàjẹ́ àwọn gangan ló wà nípò agbára ṣó ń forí yín run mú ni Yorùbá ṣó ń fi orí yín ṣó ń fi run mú kẹwàá lajú yín sílẹ̀ kó máa pàyàwó kó máa pọ́nmá kó máa pa bàbá kó máa pàyàwó lójú yín ẹ̀ẹ́dẹ̀ jókòó ẹ̀ ń kẹ́gbà jáde sí nǹkan tí ò bá sí Sunday Igboho ńkọ́ ká ní Sunday Igboho sí láyé kò tẹ̀ sí nǹkan pé Sunday Igboho tẹ̀ dìde kó wá jókòó bó ṣe bí Ààrẹ Ọ̀nà Kakanfò wá ṣe jókòó. tàlẹ̀ wá fẹ́ képe wọ́n ń pa yín lọ ẹ̀ ń képe àwọn tí wọ́n ń pa yín pé ẹjọ́ ẹ wá gbà wá kalẹ̀ o. ojúgbà mi ti fẹ́yìn Yorùbá o ojúgbà mi ti I swear to God Almighty. tán tó ṣẹlẹ̀ bíbá pàtó. Hausa. Koiki Media bring the work closer to your doorstep. A wà ní Ọ̀yọ́ State Ìbàdàn ní àdúgbò tí wọ́n ń pè ní Ṣáṣá. Mo ní àwọn bàbá wa ń bí bàbá ń jẹ́ lè sọ́kọ́ yín fún wa. Orúkọ mi ni Abdulkarim Yanda. Mr. Abdulkarim Yanda ń jẹ́ lè sọ́n tó ṣẹlẹ̀ bíbá pàtó. Hausa ló pa Yorùbá lánàá. Ó pa Yorùbá lánàá. Bí Ráyọ̀ ti ṣe ṣẹlẹ̀ nìyẹn. Hausa pa Yorùbá lánàá. Bí Ráyọ̀ ti ṣẹlẹ̀ gbogbo Hausa nǹkan pa Yorùbá lánàá. Ó pa Yorùbá lánàá. Now mo fẹ́ kẹ́ ẹ wo àwọn tó wà ń bí ẹ wo iye àwọn tó wà ń bí báyìí àwọn mélòó ni wọ́n jẹ́ obìnrin láàrin wọn apart from this woman tó wà ń bí the rest of them are men they could not do anything kọ́ má sáka àwọn pípé lọ bí wèrè and a healthy man like this ó dẹ̀ sì tún lẹ́nu rẹ̀ now look at them.
look at how many men ta ní bíbá yìí 1 2 3 4 5 6 7. Okay, let's start from here. 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15. Look at them. Look at how many men tó wà bíbá yìí. Gbogbo most of them wọ́n káwọ́ gbéra ni. Àwọn olórí burúkú. But tó bá jọ̀rọ̀ onílẹ̀ ń sìn àbí tó bá jẹ́ àwọn cultist dé wọ́n á ní cultist làwọn. A máa gbé ìbọn wọn a máa para wọn kiri ìgboro. Òní Fúlàní lásán. Fúlàní lásán. Ó ń pa yẹn wá gbẹ́nu yín lọ́wọ́. Hausa pa Yorùbá lánàá bí ayọ̀ ṣe ṣẹlẹ̀ gbogbo Hausa nǹkan pa yẹn kiri adé ń sun ṣọ́ọ̀bù bóyá ṣọ́ọ̀bù mi gan ó ti jóná báyìí. Ó ń pẹ́ kó tó sun ẹ́ pẹ̀lú ṣọ́ọ̀bù ẹ̀. Èmi ò ní dàbí àwọn tí wọ́n máa ń sọ pé ẹ gbà wọ́n ṣe rí báyìí ṣe tún rí nǹkan tó ṣe fáwọn èèyàn wa o. Ó pẹ́ kó tó sun ẹ́. Ó ń pẹ́ kó tó sun ẹ́. Ìgbà tí wọ́n ń dìbò tí wọ́n ń fún yín lówó káàkiri ṣé wọ́n gbowó kó tó dìbò fún wọn. Ìyẹn ni láti ìgbà tá a ti ń pariwo láti last year ṣé ẹ fẹ́ sọ pé ẹ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kó máa ṣẹlẹ̀ ó wá ṣẹlẹ̀ tán sìn look at how healthy he is. Look at ẹ jẹ́ ká máa bára wa sọ òótọ́ ọ̀rọ̀ ẹ̀yin èèyàn wa because òótọ́ ọ̀rọ̀ ni ká máa sọ òun. Lóòótọ́ a lè máa bú Ṣèyí Mákindé a mọ̀ pé Ṣèyí Mákindé ti gbowó ẹ̀mí gbogbo àwọn ènìyàn ẹ̀. Wọ́n ní àgbàrá ò lóhùn onílé wó onílé gangan ni kò ní gbà fún. Ṣèyí Mákindé ti tà yín Sanwó-Olú ti tà yín kí lorúkọ gómìnà ìpínlẹ̀ Ondo ti tà yín tọ̀ṣun ti gbogbo ìpínlẹ̀ tó wà nílẹ̀ Yorùbá pátápátá wọ́n ti tà yín. Ṣùgbọ́n ṣé ẹ wá máa lajú yín sílẹ̀ in this modern age tí gbogbo èèyàn ń pariwo pé nǹkan báyìí bọ̀ tẹ́ ẹ lè bẹ̀rẹ̀ sí ní gbáradì. Ibi táwọn Fúlàní wá ń pa ayé wa máa sákiri bànàbànà wọ́n sun ṣọ́ọ̀pù ẹ̀ ó ń pẹ́ kán tó sun ṣọ́ọ̀pù ẹ̀ ìwọ gangan ó yẹ kán sun ẹ́ mọ́nú ṣọ́ọ̀pù yẹn. Ó yẹ kán sun ẹ́ mọ́nú ṣọ́ọ̀pù yẹn ó lè wà too harsh ẹ̀yin èèyàn wa ẹ má bínú nílé ṣùgbọ́n láti kákan máa bára wa ká jókòó ká máa bára wa sòtọ́ ọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Self defence ó wà allowed is allowed but in a situation whereby tó o bá lè defend ara ẹ̀ wọ́n ń pa ẹ́ o dẹ̀ ń jókòó òun wòran ṣèbí wọ́n sì ń ṣoṣo ṣọ́ọ̀bù yín ni wọ́n sì máa wọlé tó máa dùn yín báyìí wọ́n máa dùn yín until tẹ́ bá dìde láti gbára yín. What we can do is what we are doing. Àwọn àtàwọn labroad we will evangelize. A máa try láti spread the news yẹn káàkiri láti bá yín sọ̀rọ̀ láti ṣí yín lójú láti fún yín nìkan láti fi support yín nǹkan tá a lè fi support yín ẹ dẹ̀ máa wo gbogbo yín most of you. Gbogbo àwọn àtàwọn labroad yìí tẹ́ bá rí i pé most of àwọn tó wà labroad wọn kì í dá sí yín mọ́ nǹkan tẹ̀yìn gan ti fọwọ́ yín fà lórí nǹkan tó wà ńlẹ̀ yìí ni because kò láti ìgbà tí kinní yìí bẹ̀rẹ̀ we were trooping in money sending money home ṣùgbọ́n irú yín báyìí ẹ máa gbowó yẹn ọ̀pọ̀lọpọ̀ nínú yẹn ni màá di mílíọ̀nìyà lórí àwọn tó wà labroad ṣebó ti délẹ̀ ń sìn àìmọye àwọn tí wọ́n gbowó ń sìn ní last year tó ń gbowó tó yẹ kí wọ́n ṣiṣẹ́ fúnlẹ̀ Yorùbá tí wọ́n kó ìsàpòtẹ́ pé ó ti kọ́ ọmọ wọn ti kàn ìyàwó wọn ń sìn until tá bá dìde láti jà fún ara wa nobody no government no chairman no governor no president no minister nobody can fight for you. Ó tì mí lójú o ẹ wo àwọn Biafra how many days ló take kan tó fi flush our people here out why can't we do the same thing lórí ilẹ̀ wa ṣèbí alágbára ni wọ́n pè lẹ̀ Yorùbá ṣèbí alágbára ni most of you náà ló dẹ̀ sọ pé irọ́ propaganda ó ti pọ̀ jù ẹ̀yin irọ́ là ń pa kìnnìkan ó ti wá délẹ̀. Thank God ìlú Ṣèyí Mákindé gangan ló ti wá bẹ̀rẹ̀ ń sìn ní ìlú city ibi tó wà tó ti jẹ gọ́vnà ẹ dẹ̀ máa wo kò ní jáde síta lónìí kó make broadcasting kankan torí wípé kíni kì í ṣe Fúlàní ni wọ́n pa ọmọ Yorùbá ni wọ́n pa. Ok ṣerú eléyìí tó ṣẹlẹ̀ nìbàdàn lè ní sàǹsìn ṣé propaganda ni àwọn èèyàn kan stage ẹ̀. ṣọ́ọ̀bù mi ti jóná tí mi ò rí kankan mú gbogbo nǹkan ti bàjẹ́ báyìí. kí lẹ fẹ́ kí àwọn ọmọ Yorùbá lápapọ̀ ṣe. kán ràn án lọ́wọ́ ni o kíyà yóò má jẹ́ àgbẹ̀ o kán ràn án lọ́wọ́ ni o kíyà yóò má jẹ́ àgbẹ̀ o àwọn sáà ti ń wọnú wa ń gún wa gàràgàrà ni o à ń pa Yorùbá o. mo dúpẹ́ lọ́wọ́ yín gan. kéjì ṣe ṣọ́ọ̀bù mi nìkan náà sun mẹ́ni ṣọ́ọ̀bù náà ti sun báyìí
mẹ́ni sọ̀bù náà ti sún báyìí. ẹ ṣe gan ni. àwọn èèyàn ti sọ́ọ̀tì báyìí o. ó ń pẹ́ kẹ́ má tó ṣọ́ọ̀tì ó ń pẹ́ ta ni ò bá ṣọ́ọ̀tì bí ò bá ṣe ròyìn ta ni ó yẹ kó ṣọ́ọ̀tì bí ò bá ṣe ròyìn wọ́n ní olójó kì í lajú ẹlẹ́kìtà lùbọ́ kó wọ ẹ wá lajú yín sílẹ̀ wá kó yẹ̀pẹ̀ wọ́n rọ yẹ̀pẹ̀ sí yín lójú èyí dẹ̀ wá wo ẹ̀ ń wò wọ́n gbàmígbàmí ò yàgbà ni yorùbá sọ kí ló wá dé tẹ́ wá ń kígbe gbàjarè nígbà tó yẹ kẹ́ ẹ dìde kẹ́ ẹ jà fúnra yín ìtìjú ńlá lélẹ̀ fọmọ yorùbá o. lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí haúsá wọ́n ti bà ṣáṣá jẹ́ wọ́n ń pa yorùbá wọ́n ti ń pa wọ́n lọ gbogbo operation boss tí wọ́n kó ránṣẹ́ sí wa àwọn ni wọ́n ń gáàdì jáde lọ́wọ́lọ́wọ́ báyìí so àwa OPC a fẹ́ wọlé nítorí anígbòho lẹ́yìn a fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ lọ́wọ́ tá a wà yìí. ẹ̀yin OPC ẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ẹ fẹ́ jáde nítorí ẹ ní Ìgbòho lẹ́yìn ṣùgbọ́n ẹ ní Gani Adam lẹ́yìn ẹ ní Gani Adam lẹ́yìn ó tì mí lójú o ó tì mí lójú o Gani Adam gan kò sọ nǹkan kan lásìkò yìí torí pé kí ni kò tí ì dé ọ̀dọ̀ àwọn ìbejì ẹ̀ kò tí ì dọ́dọ̀ Gani Adam tó bá débẹ̀ tán tómi bá gbóná ayé péré kò tí ì kàn lára ń sìn kò tí ì mọ́ lọ́rùn. hello sir. hello sir. ẹ kú ètò ẹ kú ètò. ẹ ṣeun sir ẹ ṣeun sir. ẹ wo yes sir ṣe rí normal a ti ń pariwo from past last year pé nǹkan báyìí ń bọ̀ nǹkan báyìí ń bọ̀ àwọn èèyàn gbọ́ ṣe rí kò sí ohun tó lè solve problem yìí jù ṣe rí àwọn ọba ilẹ̀ Yorùbá they are the biggest problem ẹ jẹ́ kọ́kọ́ sẹ̀ yọ àwọn politicians kúrò àwọn ọba yìí àwọn ní the biggest problem wa. ẹ wo kan tó lùwọ́ lọ ṣe. àwọn Yorùbá tá a bá padà lẹ́yìn àwọn ọba yìí máa bà everything jẹ́ tí àwọn èèyàn tó pa yẹn ó yẹ kó wọ́ wọn lọ lé Aláàfin nìbàdàn bíbẹ̀ ó yẹ kó wọ́ wọn lọ sí bíbẹ̀ and ìtawà Yorùbá ní láti ṣe tá a ní láti ṣe ojú pé ká fún tí Sunday Igboho ṣe ń fún àwọn Fúlàní ní ọ̀sẹ̀ kan pé ká fi kúrò nílẹ̀ Yorùbá ló yẹ ká fún àwọn ọba yẹn náà ní 15 days láti wá solution sí problem tó wà nílẹ̀ Yorùbá tí mo bá wá solution sí kan fi ààfin lẹ̀ ká kúrò ní ààfin ibi tá wà yẹn ká kúrò bíbẹ̀ ká wá ẹni tó gbèjà ilẹ̀ Yorùbá ká wá síbẹ̀. àwọn ọba yẹn lọ́jọ́ ń pa ọba yìí kì í ṣe báwọn pípù yìí tó báyìí náà mo ti rí báwọn pípù yìí a ti ní respect fún wọn jù then àwọn pípù yìí dẹ̀ ní mo tó ń gbè lẹ́yìn wọn. ní ọ̀nà míì àwọn bá mi ọ̀rọ̀ tó yẹ kó jáde lẹ́nu wọn ká ní ó jáde. ẹ wo Olúwo ẹ wo nǹkan tó. àwọn wà tó ń wọ sílé síbi lọ́wọ́ tó jẹ́ pé àwọn tá a ṣe ń pariwo yìí àwọn ọba mi ṣe tó fún Fúlàní nílẹ̀ pé ẹ sà ẹ wo Olúwo sà ẹ wo Olúwo tó lọ ń bá wọn Fúlàní ṣe meeting tó gbé láwàní tó lọ ń bá wọn ṣe meeting. Olúwo tó lọ bá wọn Fúlàní ṣe meeting tó jókòó tó jó ń bibẹ̀ yẹn àwọn pípù yìí tá a bá jojú wọn àwọn ló fà á táwọn pípù yìí fi rí wa fín àwọn Fúlàní ti rí wa fín tán bó ti rí wa tán ó ti fáínà báyìí ó ti tán tọ́pìlẹ̀ wọn grand pẹ̀lú yín pẹ́sẹ́ àwọn ọba yìí jàṣẹ́ nínú ìlú yín àwa làwa nílẹ̀ yìí àwa làwa ní bàbá wa Dángújẹ́ òun ló ṣe mistake ó yẹ ká ti pa yín tán gbà yẹn àwọn dẹ̀ ṣe ń sìn that is what they are saying and they mean it. ẹ jọ sà kẹtó tẹ̀síwájú sà please admin block Kezia please I want you to block Kezia for me please Kezedoza please block her completely from this platform please I don't want her again on this platform please block her ẹ continue sir. àwọn ọba yìí ti jáwọ́ pípé ìwọlé sí wa àwọn politician yìí mo ti jáwọ́ pípé èrè o it's time for we to stand up on our feet fúnra wa ká ṣe nǹkan tó yẹ ká ṣe ẹ worú géńdé ìdènà tó ní ẹ bá wa solution sí o ó ti mọ ṣe kinní kan nílùú yín tí ìwọ kò gbọ́ kò wọ́ ọgbà nílùú ẹ̀ kí Fúlàní tílẹ̀ Yorùbá ṣe ní àwọn professors tí wọ́n ṣe dáwọn kàwé tó wá jẹ́ báwọn èrò lásán kan mọ́kànlá wa dominate wa nítorí bá láwọn minority useless leaders tó jẹ́ pé wọ́n kàn jẹ ìjẹkújẹ minority
tó yẹ pé a flush wọn sápá kan kí lè stand wa ni it's time for we tó jẹ́ pé báyìí gbogbo zone báyìí wọ́n dé gbòó nílẹ̀ ṣiṣẹ́ a ní láti pé gbogbo ìṣù àtọ̀ ìkẹyìnbá mo ní láti bẹ̀rẹ̀ mi lásìsì náà tó wọ́n mọ̀ tá a bá ní mítìn pẹ̀lú àwọn ọ̀dọ́ tí wọ́n dé gbòó sọ̀rọ̀ tí wọ́n dé gbòó yìí náà tí ọba yìí ń ṣe ọba yìí ṣe rí pé what is it called ọba lè fẹ́ yìí sí ó tún create more problem fún wa ni. àwọn ẹ̀sìn Sunday gbé lọ tẹ́lẹ̀ ẹ̀ ó tún mú àwọn pípù yìí sóra kí ó tún mú wọn bá ìmọ̀ rí ọba yẹn ti fi lè ń ṣe pé ní táyé àwọn Sunday Igboho tó apologize pé ká má bínú ẹ wọ ọwọ́ tó tún lò kí bàbá Sunday Igboho jáde àmọ́ iye àwọn èèyàn tó ti ń jáde ń sìn tó jẹ́ pé Sunday Igboho gan ó lóde pé tí bàbá yìí bá fi lè jáde once again báyìí àwọn okùn ni kí bàbá ní meeting pẹ̀lú each local government ilẹ̀ Yorùbá ẹja ignore àwọn báṣà yìí àmọ́ mo fẹ́ gbéyàn kan ni o mo fẹ́ ṣe kinní ni o tí ó bá ṣe wá ṣẹlẹ̀ kárí ẹja ignore àwọn pípì ká bára wa sọ̀rọ̀ àwọn ọba ẹgbẹ́ tá a ṣe ń fún àwọn aráàta ní pé iye ọjọ́ báyìí la fún yín bẹ́ẹ̀ ni ká ṣe fún àwọn náà we have to give them pé now ẹ ti sún wa kò giri iye ọjọ́ báyìí tẹ́ ẹ bá sọ fáwọn Fúlàní ìfúnra yín pé ká kúrò nílẹ̀ Yorùbá ẹ̀yin gẹ́ kúrò lórí àpèrè that is solution ló bẹ̀rẹ̀ tá a bá ti show sample lórí àwọn ọba kan àbí bíi sí méjì sí mẹ́ta máa mọ̀ pé we are very serious our people are serious náà ilé ìwògbà tá a pa odidi ọba Ifọ̀ nílẹ̀ Yorùbá action wo mo take ọ̀rọ̀ wo ló jáde mo kàn pọ̀ báyìí just like that àwọn ọba ara wọn gan ò sọ̀rọ̀ tábà kan sọ̀rọ̀ wọn bára wọn sọ̀rọ̀ ni mo kẹ́dùn ẹni yìí báwo mo dé ń pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan mú pa àwọn èèyàn lẹ́yọ kọ̀ọ̀kan lójoojúmọ́ àwọn Fúlàní yìí tó jẹ́ pé àpòsí tí táwọn Haúsá bá fi lè sọ fún àwọn ìran kan nílẹ̀ Haúsá pé ó kẹ́ ẹ̀ pọ̀ lù wá báyìí gbogbo wọn mọ̀ gbọ̀n ni àwọn sì àwọn Haúsá gan tó bá yá máa ní pé kéèyàn mọ̀ dàdúgbò ṣèbí mo ń ṣe inú igbó tẹ́lẹ̀ ó tún bọ̀ ní ìlú sí. wọ́n ti wọnú ìlú. before you know tá a bá take action 2 weeks 3 weeks to this time torí ibi bòmí ìbáyẹn torí pé ọba yẹn fẹ́ dọ̀ spirit Sunday Igboho bàbá yẹn ó fẹ́ dọ̀ rẹ̀ mo jẹ́ nídìí láti listen anybody mo ń fọ opportunity sọ fún Sunday Igboho pé olórí ni wọ́n àti olórí bá jẹ́ olórí àwọn situation kọ̀ọ̀kan báyìí yóò mọ̀ wáyé mo ní láti withstand ẹ̀ fún wa mo ní láti face wọn àwọn ọ̀dàlẹ̀ àwọn ẹjọ́ sàn hello sir ẹjọ́ admin please right now block Kezedoza please she's causing nuisance on this platform please block her now. And I'm going to report her to Facebook. She's causing problem on this platform. We don't know her. She's not in Nigeria. She doesn't know anything that is going on in Nigeria. And she comes here to commit. Please block Kezia now. Please. Block Kezia on this platform now, admin. I'm urging you to block her right now. Mungbo inside continue, sir. Àwọn ìgbésẹ̀ yìí ẹja bẹ̀rẹ̀ sí ń gbé àwọn ọba yìí á fún àwọn ọba tó ń pera wọn so the leader of ọba in Yorùbá land ẹ jẹ́ kọ lẹ́tà sí kọ̀ọ̀kan wọn láti lè fẹ́ o sọ́bọ̀ ọ̀yọ́ o tí gbogbo àwọn ọba àmọ́ àwọn ọba gidi náà àmọ́ àwọn ọba gidi ńlẹ̀ Yorùbá àmọ́ wọn tó ṣò consign tó kàn jẹ́ pé njó fàdán fi sọ̀rọ̀ jáde nítorí pé àwọn ọba oníjẹkújẹ yẹn mo mọ̀ pé tá bá sọ̀rọ̀ jáde àwọn ọba oníjẹkújẹ yẹn á fèsì àwọn òun ló fà tán fi dákẹ́ gbogbo àwọn ọba tó jẹ́ problem nílẹ̀ Yorùbá ẹja bẹ̀rẹ̀ sí fèsì wọn wọ́n ṣe mistake gbogbo àwọn tán pa lẹ́yìn iwájú ilé ọba ló yẹ ká kó wọn lọ ibẹ̀ ló yẹ ká kó wọn lọ gbókè àwọn tán ti pa ní wọ́n ti ń ṣe nílùú before you know suicide bomb ó tó bẹ̀rẹ̀ ìlú ń bàjẹ́ lọ díẹ̀díẹ̀ ẹ̀dẹ̀ àwọn gómìnà míì gan ní the northern part of the country mo complain mo sọ̀rọ̀ mo sọ pé action tí àwa ṣe is very good káwọn ọba wa wá ṣẹ̀mọ́ ní ẹ kí Sunday Igboho kó withdraw kó stop gbogbo orú kí nìyẹn nígbà ẹ mọ̀jà wò wọ́n gbogbo kábíyèsí yẹn mo fi ń pa wá ní ẹja stop gbogbo àwọn tó bá ń ṣe show ẹja jẹ́ ó yé wọn pé by this time around àwọn ọba yẹn àbùkù déètì tá fún wọn pé tí mo bá lé àwọn Fúlàní kò lẹ̀ Yorùbá tí mo bá pàṣẹ pé káwọn Fúlàní kò lẹ̀ Yorùbá jẹ́ káwọn gan fàfilẹ̀ tá a bá dú pẹ̀lú àwọn ọba tá a dú pẹ̀lú àwọn gómìnà náà ẹ wọ àwọn pípù ìlà ẹ̀yìn ẹ wọ àwọn Biafra tí mo nílò síwájú.
ẹ wo ẹ ṣe gan sà. so ẹ wo àwọn Biafra mo ní lọ síwájú torí pé kí ni mo fi mọ̀ ṣọ̀kan àwọn tán jó lórí wọn tán mọ̀ pé mo fẹ́ kórí ibú bá wọn kò rí tiwọn rò ìgbà tán ẹ̀dẹ̀ rí tàwọn olórí wọn ẹrù tẹ́rí pé wọ́n lọ sísọ àwọn méjì tí aláàrí kí lorúkọ wọn sìn àwọn tẹ̀ ń tó kọ lẹ́tà sí wọn ní fún peace pé káwọn ṣe peace mo fẹ́ mú sí wọn lórí àwọn èèyàn ní báwọn ò fẹ́ yín mọ́ àwọn èèyàn náà bẹ̀bẹ̀ sìn àwọn á sìn mo dẹ̀ lọ agídí fún wa pé àwọn they are come we are here to stay so ẹ wo ẹ ṣe gan sà. solution yẹn ni ká mọ táṣe fún àwọn ọba yẹn ní pressure tá a bá fún wọn pressure má ṣe mọ ohun táwọn face. ẹ jẹ́ ẹ sà ẹ ṣe gan sà ẹ sà. hello sà. hello sà ẹ sà ẹ ṣeun sà. nẹ́tíwọ̀kì yẹn ò dá níbi tẹ́ wà yẹn sà. mo fẹ́ ṣe àwọn illustration. nẹ́tíwọ̀kì yẹn ò dá níbẹ̀ yẹn sà. ẹ ló ṣe gbọ́. mo ń gbọ́ yín sísá ẹ bá wa ṣe pápápá tó ráwọn èèyàn pọ̀ lójú àgbàgbé lálẹ́ yìí. bẹ́ẹ̀ bá mo fẹ́ ṣe illustration ìkọ̀jú pa ṣe rí àwọn èèyàn wa. bẹ́ẹ̀ wọn ò ní tètè fún ọ̀yìn gbọ́ títí wọn. ṣe rí nǹkan tó fẹ́ fàyọ bàbá tó ti fẹ́ sọ̀rọ̀ kan wọ́n ní wípé according to tí wọ́n sọ àwọn ọba wọn ìrẹ́bà fún wa ní ọjà ìgbà lọ àwọn ìgbà wa. this is what we can. ẹ fún bàbá tó sọ̀rọ̀ tó ẹ̀tọ́ ẹ gbé sójú ẹgbẹ́ ìṣúná nígbà tí wọ́n ti ọba. tí wọ́n yẹ mú ṣọ́ọ̀bù rẹ̀ ṣojú rẹ̀ tó ń sọ ẹ́ ṣọ́ọ̀bù kí ló wá ń wò. there's so many things nígbà tí wọ́n wò bí there's so many things that I should debate about. ọ̀bẹ nìkan sọ̀rọ̀ níbi ìlú ìlú kí àwọn ẹgbẹ́ wọ́n ta pẹ̀tró ní fífi kò wà wà ẹ̀kọ́ rárá ta pẹ̀tró ní ìlú àti ẹ̀kọ́ àṣọ. mẹ́ta wọ́n ta pẹ̀tró ní pásítọ̀ gbọ́wọ́. nẹ́tíwọ̀kì yẹn ò dá rárá kìíní ẹ̀ kan ó ń ra bóyá kẹ́ pè wá padà sà. hello sir. hello ma. ẹ ṣe mà ẹ káàárọ̀ mà. hello. tá à ń gbọ́ yín mà. ẹ sà ẹ kú ètò sà. ètò ni ẹ mà. ẹ rà sà. ẹ sùn. ẹ jọ ọ̀rọ̀ nǹkan tí mo fẹ́ sọ ní nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí. bẹ́ẹ̀. èmi ò mọ nǹkan tó máa ń ṣe àwọn èèyàn wa a dẹ̀ fẹ́ sọ́ra wa di ọ̀dẹ̀ tán pátápátá a dẹ̀ lájú wa sílẹ̀ báyìí wọ́n dẹ̀ wọ ata sí wa lójú a dẹ̀ lájú lẹ̀ kọ́ máa bàtà sí. nígbà tí wọ́n ti ń kígbe pé nǹkan fẹ́ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá nǹkan ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá kó ní kálukú máa gbé agbára èèyàn kókó ní kálukú ní nǹkan ìjà ńlẹ̀ nígbà tó ń bá táwọn gbéra ní ìsìn tó ń pa wọ́n lójú wọn tó lè táwọn gbéra tó wọ́n ń pè pé wọ́n pe Sunday Igboho wọ́n pe Sunday Igboho kó máa bọ̀ ní Ìbàdàn bí wọ́n ti ń pààyàn lánàá wọ́n ti ń pààyàn lójú ṣé Sunday Igboho nìkan ní ọkùnrin tó wà nílẹ̀ Yorùbá àti bí Sunday Igboho ti jẹ́ ọkùnrin sọ̀rọ̀ yìí náà bí ọkùnrin wáyé báwọn náà ṣe sọ́ṣọ̀kò tó wọn. wọ́n ní ẹwà ọ̀ṣẹ́dẹ́ búrẹ́dì pẹ̀lú àwọn náà ṣe sọ́ṣọ̀kò tó wọn tó jẹ́ ọ̀rẹ́ sí ọ̀rẹ́ sí ṣáàtú tẹ̀lé ní ìtẹ́jú ìgbàgbé leaders bẹ́ẹ̀ lò ní ọwọ́ ọ̀pọ̀ bá ṣe ń fi ti àwọn ọba àti tàwọn olóṣèlú ṣe nílẹ̀ Yorùbá Fúlàní á pa gbogbo ọ̀dọ́ ọmọlẹ̀ Yorùbá tán. nǹkan tó kù báyìí nítorí pé wọ́n ti pọ̀ wọn ọba lé wọ́n ti pọ̀ ìjòyè wọ́n ti pọ̀ wọn lé wọ́n ti pọ̀ àwọn àgbà lé ó yẹ káwọn náà pọ̀ wọn ra wọn lé. ìgbà tí wọn ò ti pọ́nra wọn lé yẹn ó yẹ káwọn pọ̀ wọn pọ̀ ìlú tí wọ́n tẹ̀ dáńtọ̀ fún ara wọn. ìyẹn tí wọ́n dúró ọba wọ́n dúró gbé ìjòyè. ètò wa gbọ́ ẹni bí ẹ̀rọ kó ṣagbára sára iye ẹ̀wù kí ló ń forúkọ àwọn alátẹ̀jẹ wọ́n máa ń rọ ìbọn àìbá lọ sí ọ̀dọ̀ alátẹ̀jẹ tí wọ́n lọ rọ̀ bọ́ sílé. kọ́n ọ̀bọ sí ẹ̀jẹ̀ tó wọ́n gbéra wọn. Ayé wọn pa ẹyẹ ariwo pé wọ́n máa fi ọwọ́ bẹ́ẹ̀ rẹ́dí láti dìde fún anything. Ìjòyè rẹ́dí láti dìde fún anything. Àwọn politician wọn rẹ́dí láti dìde nítorí wípé wọ́n ti jẹ dòdò wọn ò lè so dòdò. Àwọn fúnra wa la máa jà fúnra wa ò nílẹ̀ Yorùbá o.
àwa fúnra wa la máa jà fúnra wa nílẹ̀ Yorùbá nígbà táwọn Fúlàní lọ sí Ghana tí wọ́n pa àwọn èèyàn nígbà láìpẹ́ yìí pásítẹ̀sì Ghana jáde ó sọ fún àwọn ọlọ́pàá pé òun kú wọn lọ́dà kó máa pa gbogbo àwọn Fúlàní nígbà tí àwọn tó dẹ̀ jẹ́ wọn nígbà tí wà nílẹ̀ Yorùbá tí wọ́n lè take action wọ́n ìbáwọ̀ fi take action fún ara wa bá a ṣèdájọ́ lọ́wọ́ ara wa tó fi jẹ́ wípé à ń dúró pé táwọn tó wà ní òyìnbó kọ́ wá gbèjà à ń dúró de Sunday Igboho à ń pe gbogbo wọn ṣé èèyàn bíi tiwọn náà kọ́ ní Sunday Igboho wọ́n ìbáwọ̀ fi fight fún right wọn àbíìsì ní gbogbo ilẹ̀ Yorùbá ní gbogbo àgbègbè nílẹ̀ Yorùbá tí wọ́n bá pọ̀ wọn ọjọ́ àwọn ọ̀dọ́ ìlú tí gbogbo wọn jọ ṣe mítìn pọ̀ tí wọ́n sì jọ ìlú wọn àwọn Fúlàní máa ma sá ni. àbí o. bẹ́ẹ̀ káwọn gbọ́dọ̀ ṣe pápá ọ̀rọ̀ Sunday Igboho. àwọn ọmọ yìí wọ́n ti gbàgọ̀dẹ̀ kò yẹ kó tiẹ̀ fún wọn nílẹ̀ fún láti kọ̀kọ̀ mọ́ irú èyí tí wọ́n sọ wípé wọ́n fún wọn kò yẹ kó fún wọn lè fẹ́ ti kọ̀kọ̀ mọ́ torí wọ́n ti lajú wọn sílẹ̀ báyìí pé tó bá fẹ́ pa ọmọ ilẹ̀ Yorùbá kí wọ́n pa àwọn ọmọ ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ni wọ́n nígbà fún ọ irú àwọn òkú tó kù yẹn ní ìsìn ó yẹ kó lọ máa gbé wọn lọ káàkiri gbogbo òkú tí wọ́n wọ Fúlàní pa ó yẹ kó lọ máa gbé wọn lọ káàkiri kó lọ máa gbé wọn lọ sílẹ̀ àwọn ọmọ tí wọ́n bá ti àṣẹ́ǹtì tí wọ́n bá ti fi ọwọ́ sọwọ́ pọ̀ pẹ̀lú àwọn ọmọ ìlú kó máa gbé wọn kúrò lórí ìpele kó máa gbé wọn lọ́rùn èyí tí ọba ṣe fẹ́ kí wọ́n yí ọ̀run wọn. ẹ ṣe gan ma ẹ jẹ́ ká dúró ẹ ṣeun púpọ̀ ma God bless you ma kò jù bẹ́ẹ̀ lọ káwọn èèyàn dìde kán defend ara wọn kò jù bẹ́ẹ̀ lọ ó ga o. hello sir. hello bàbá mi ẹ kálẹ́ ẹ kú ètò. ẹ ṣeun ma ẹ kálẹ́ káàárọ̀ ma kúrò lẹ́ẹ̀kan sàn ẹ kú dédé àsìkò yìí ma. gbogbo nǹkan tí mo máa ń kí wàá ṣe o àdìdá ìlérí. àmín. èmi fẹ́ bá àwa ọmọ Oòduà àtọ̀rọ̀ ní gbogbo àwa ọmọ Oòduà. ok ní ṣókí mà. àwọn bíbá yìí nǹkan tá a lè ṣe. àwọn tó wà Yorùbá tá à ń ṣojú fún tó ń ṣojú wa àwọn lèmi fẹ́ bá sọ̀rọ̀. ok mà. ṣe rí igbe tó ń pè yẹn kò lè ràn wọ́n lọ́wọ́. àtọ̀. Ìgbòho tí Sunday Igboho tẹ ní kó dé yẹn tó bá fi máa dé wọn á ti pààyàn kó tó dé. òkú ọ̀tá yín ni Sunday Igboho. ẹ ní sọ́ọ́rì rẹ̀ àwọn Haúsá. ààrẹ ìdílé ṣe máa ra petrol wọn ló orí bíbẹ́ kọ́ lóògùn orí bíbọ́ kì í ṣe nísìnyí o orí bíbẹ́ ni oògùn orí bíbọ́ báyìí otherwise Ọlọ́run jẹ́ ká lè délé bá yín o torí wọn apààyàn tó bá ṣe ń gbogbo. bá a ṣe ń lọ yìí máa lè mí ìrópá lè délé bá wọn kì í ṣe pé o tí wọn bá kọ́ntínú láti sùn. pẹtrólù 50 litres ó tó sun gbogbo odindi ìlú ẹ bẹ̀rẹ̀ láti ìlú Ṣèyí Mákindé nìbàdàn bẹ́ẹ̀ adìyẹ bẹ́ẹ̀ lókùn ara ò ní rokùn kò ní ro adìyẹ gbogbo àwọn tí wọ́n lọ ṣe bí wọ́n wá láti wá àwọn ni wọ́n wá láti máa sun ṣọ́ọ̀bù wọn ni wọ́n wá láti wá sun wọn mọ́lé ni ẹ̀jẹ̀ kẹ́kọ̀ọ́ ẹ̀sùn gbogbo wọn ẹ̀jẹ̀ kọ́ sun ṣọ́ọ̀bù àwọn atúndẹ̀ wa ṣe tá a bá gbalẹ̀ Oòduà àwọn táwọn àdìsíkò dàásùrà yìí la máa tún gbogbo ẹ̀ ṣe tí ò bá bàjẹ́ bàbá mi kò lè tó ṣó ti yẹ yín gbogbo fídíò tá à ń wò yìí ẹ wò ó gbogbo fídíò kan lé ní láti ìgbà yẹn báyìí it's a trauma for me mo lè gbé gbó lọ́kàn mo lè gbé gbó. tẹ bá rí gbogbo àwọn eléyìí tó ń jù sí wa ńkọ́ àwọn eléyìí tó ń jù sí wa ó lágbára. kò ṣeé wò rárá ní ẹ bá tẹ́ pẹ́ ṣe fídíò sí wọ́n máa tójú fóònù níbo lẹ̀ ni torí ó wà it's so disheartening. ẹ má dúró dè wọ́n kẹ́ máa sọ pé wọ́n ti fẹ́ pa wá tán o ẹ gbà wá ìgbó kíkó ó tó dé wọ́n ti pa yín. ẹ̀yin náà ẹ lọ ra pẹtrólù ẹ wá ìṣáná tó bá dá oníkókò ńlá gbọ́rọ́gbọ́rọ́ yẹn ibi táwọn ti ń fọ́ ṣọ́ọ̀bù yìí tó ti ń tiná wọlé ẹ dá sí wọn látẹ̀yìn kẹ́ ẹ ṣáná sí wọn kẹ́ ẹ sùn wọn náà ẹ jẹ́ kọ́jọ́ náà mọ́ ṣọ́ọ̀bù yín a máa fún yín lówó tẹ́ máa fi pọ̀ mí. ẹ ṣe gan mọ. ẹ jẹ́ kí wọ́n pọ̀ nǹkan bẹ̀rẹ̀ sí ní jóná láti Ìbàdàn lọ kí Ṣèyí Mákindé náà má lè sùn kó má lè wọ ẹ ti náà wọlé tí ò bá bàjẹ́ kò lè tó kó tó wá fún yín ẹ̀yin náà ti dáná sun wọ́n ìtọ́ máa kú ìtọ́ máa kù ló máa kù. ẹjọ́ nítorí Ọlọ́run ẹni náà kò lè gbà wá àwa la máa gbára wa sílẹ̀ ẹ yé ṣe fídíò yóò ń tójú gbìyàn. àbí. kódà Mr. Marcus nígbà tí wọ́n rí táwọn Ìgbò wọ́n kò bọ̀ jọ wọ́n sá lọ kúrò lẹ̀ Ìgbò àbí. bẹ́ẹ̀ ni. àná la tún rí fídíò bí wọ́n ti ń sun wọ́n ní Ẹdó. ẹ nà bẹ́ẹ̀ ni. bẹ́ẹ̀ ni. bẹ́ẹ̀ ni mélòó ni Ẹdó ẹ̀wò bí Yorùbá ṣe tó. ẹ dìde tá a bá rí ẹ̀yin Yorùbá tẹ́ ẹ bá ṣe action tó bá jẹ́ kó wọ bẹ́tọ̀
lọ́wọ́. ẹ ṣe gan àmì mà ẹ ṣe mọ̀. hello. ẹ ṣeun sàn ẹ ká alẹ́ sàn o ẹ bá wa ṣe pápápá ẹ jọ tẹ bá fẹ́ pè wá lórí ètò ẹ jẹ́ ká ṣe pápápá torí àwọn èèyàn pọ̀ ẹ ṣeun púpọ̀ sà ẹ tẹ̀síwájú sà pápápá. ok mo ní pẹ̀lú ká dá sétò mo ní ká dá sétò ní nǹkan tó ṣẹlẹ̀ ní pé ẹ jọ nípa ti nǹkan tó ń lọ ní location náà ẹ jọ kí àwọn èèyàn máa ṣáà ẹ sà Ìgbòho ò lè ṣe gbogbo ẹ sà ẹ ló sà Ìgbòho ò lè ṣe gbogbo nǹkan Ìgbòho ò lè sí ní everywhere at the same time gbogbo àwọn ará àdúgbò káwọn náà dìde láti defend àdúgbò wọn á ti ń pariwo eléyìí ti pẹ́. bọ̀ wọn ọlọ́pàá lọ síbi tó ti ń pa àwọn èèyàn nìbàdàn. àdúgbò wọn ti ní ìnífẹ̀ẹ́ wa wọ́n nífẹ̀ẹ́ ara wọn jù wá lọ tó àtàlẹ́ tó dáhùn èèyàn wọ́n tó ń ta kó àwọn èèyàn dáadáa. tó ń gbọ́dọ̀ nígbà wọn sọ ni pé wọ́n ṣàwá ní wọn ti pè káyé tí máa sọ sórí káyé kágbà sórí ẹ ṣe gan. ẹ ṣe gan sir God bless you sir. ẹ sir àmín sir. ká dìde kí gbogbo àgbàgbé story ká gbàgbé òṣì nǹkan tó wà nílẹ̀ yìí ẹ bá pé Sunday Igboho lè sí Ìbàdàn kó wà lọ́yọ̀ọ́ kó wà lọ́ṣun at the same time ó serious o ẹ̀yin èèyàn wa ẹ̀dẹ̀ wa ń tì mí lójú ẹ̀ ń dójú tì mí o ẹ̀ ń dójú tì mí o honestly speaking hello sir. hello. ẹ sir. hello ṣé wàá kiri. ẹ kí a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run sir. ẹ wọ ẹgbẹ́ kí n sọ nǹkan fún yín ṣẹ́gun mi. ẹ sir. ṣẹ́rí ọ̀rọ̀ mi àwọn èèyàn kí n láìpẹ́ mo sọ fún yín last time ṣẹlẹ ọ̀rọ̀ tí èèyàn bá sọ ń gbà mí àwọn mímọ fojú ọmọ ta wò wọn máa kó bẹyà ọ̀rọ̀ tó le jù ní ṣẹlẹ àwa gbọngàn la gọ àwa là ń gọ ẹnu lásán la ní ojú ọmọ tì mí ṣẹlẹ akọni ariwo tó lò náà mọ ìbò pa action làwọn ń ṣe ṣẹlẹ mo gbọ́ bàtẹ́sílẹ̀ kan pé ṣé wọn lè fèsì wọn ní ṣọ́n sá fún wọn ni wọn lè fèsì wọn torí pé wọn ní wẹ́pọ̀n ṣẹlẹ wọn ń ṣọ́ àwọn olórí wa wọn ń ṣọ́ àwọn ọba wọn ń ṣọ́ àwọn ìjòyè wọn ń ṣọ́ àwọn leaders yẹn kan lọ ká mọ́lé confident nothing come make the scapegoat out of them káwọn tó kù lè wara ro but everybody so stay kan náà police stay kan náà in the name of ọmọlúwàbí náà fi kó gbogbo wa lẹ́nu tán. wọ́n yẹ kó máa gbà kan fi pa wọ́n àṣírí èmi gbé fún yẹn. nǹkan tá à ń sọ gangan ni ẹ sá. ṣé ẹ máa gbọ́ ṣẹ́yà ẹ má bínú ibi iṣẹ́ mo wà ṣẹ́yà ní láti máa pariwo ní ìdíkò dìgbà kan bá tó wá ṣẹ́gun wá bá wa àwọn ẹ̀ka lọ ká wọn mọ́ ibi tó máa bá wọn kọ́ pa wọn dànù bọ́tà ọmọ ìgbìmọ̀ ṣe nìyẹn bọ́tà wọn tá a bá sọ àwọn ọmọ máa bìí pé ọmọlúwàbí ń ṣe bẹ́ẹ̀ ọmọlúwàbí ń ṣe báwo àwọn ọba tẹ̀yìn pariwo pé kọ́ respect ọba ọba gbọ́ respect ara ẹ̀ ọba ò respect orí tẹ̀yìn bọ́ bá ṣígbà lọ́la bí òṣìgbà lọ́la ọba àgbógbó òde kú wọ́n má ṣe mistake wọn sọ pé ọba ṣígbà wọ́n ṣe gbà kankan òde kú torí pé wọn àṣà kan gbọ́n débẹ̀ àwọn gómìnà sì fi wọn jẹ so ní fàájì làwọn ọba tó bá máa dọ̀là ẹni wọn bá tiẹ̀ gbìn kọ́ lọ́ káwọn mọ́lé àwọn tó mú kọ́ káwọn mọ́lé kọ́ gbó lọ́wọ́ kọ́ fẹ́ ra pọ́n àwọn tẹ́ bá ti mọ̀ pé ẹ̀sọ̀ lọ́tẹ̀ ni wọ́n káwọn mọ́lé gbówó lọ́wọ́ ẹgbẹ̀rún wẹ́pọ̀n pọ́n yín ṣe nìyẹn but àwọn aṣọ ọmọdé àti gbogbo leaders wa kọ́ lọ́ka yìí tó bá lè káwọn lọ́ kámọ́lé ó ti dójú ẹ̀ nìyẹn kò ní sípàtì òní ti bẹ́ẹ̀ ìjọ kìíní àwọn tí mo sọ bẹ́ẹ̀ àwọn èèyàn yí ọ̀rọ̀ mi sí pé ilé kírímìnà ilé máa jẹ gbogbo yẹn kọ́ ní kírímìnà mo mọ torí mi mo dẹ̀ mọ fámìlì mi mo mọ mi ní láti sọ̀rọ̀ ara mi mo tó kún bá ti ẹni tẹ́ bẹ́ẹ̀ fèsì ẹ̀kọ́ tẹ́ bẹ́ẹ̀ ṣe tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe ìṣọmọlúwàbí ẹ̀ ṣe báyìí dẹ́n àwọn àmì tó máa ń jagun mọ́ tó sọ̀nà ẹni bọ̀ tó máa rí kámọ́kọ́ náà máa ta sí fífi yẹn lọ́wọ́ la ṣe bá kọ́lọ̀ tẹ́ ni wọn àwọn olówó wà bẹ́ẹ̀ tí ní láti wọ́n ẹ wo ẹ ṣe gan sà dá fún yín sà God bless you mo like ọ̀rọ̀ yẹn honestly God bless you sà ẹ ṣe gan sà ṣẹ́rí ẹ má bínú màá pè yín padà hello sir mo rí pé ẹ fẹ́ sáré sàn kankan ẹ sà. bẹ́ẹ̀ wọ́n gba 50 million wọ́n gba 40 million wọ́n gba 300 million kí lè kún fi ṣe ọ̀bẹ̀rẹ̀ awẹ́ kan. bẹ́ẹ̀ ni. àwọn kan pariwo kiri
so táwọn ò bá lè kidnap bàbá mọ̀ bá lè lọ kidnap pé kó má di torí ọmọlúwàbí ni wa ọmọlúwàbí my food láyé new generation ọmọlúwàbí àwọn yẹn wọ́n kidnap wọ́n fi gba ransom wọ́n gba wọ́n fi jẹun wọ́n fi ra weapon táwọn bá lè kidnap ẹ̀rẹ́ jẹ́ ká máa kidnap àwọn leaders wa gbọ̀ngbọ̀n tó ń gbà bọ̀dọ̀ fún wa ẹ̀ka wọn nípa náà ìgbówó lọ wọn ẹ̀fọ́sì wọn kọ́ kó millions sílẹ̀ tó bá lè gbọ́n tó ń fẹ́ tó ń lè kú wọn á tọ́ bọ̀ gbé tó kiri ẹ̀rọ gbowó ẹ̀fúra weapon ẹ̀fún wọn lẹ̀ tó gbé ẹ̀fẹ̀ pa wọn tó pọ̀ mọ̀ lè darí ni wọn but wọ́n betray ẹ̀ka wọn lé ẹ̀gbówó lọ wọn akọ́npariwo kiri àwọn mélòó lọmọ ìbò fa àwọn àti kọ́ ní gbogbo àwọn ọmọ ọ̀rẹ́ ìtajà ṣẹ́ bẹ̀rẹ̀ wẹ́ẹ́ fi dé lọ́mọ ìgbà lórí internet ọmọ mi lọ́mọ ìgbésí ìṣẹ̀lẹ̀ pẹ̀lú ìgbà ẹnu nìkan lá ní ẹnu ojú náà tì mí ẹgbẹ́ bí náà sákìrì wọ́n ságbèdè fídíò yẹn tó wá ní wẹ́pọ̀n nìyẹn tẹ́ bá ní nǹkan àbáláyé lẹ́gbọ̀n yín sọ ẹ máa ń pè é nǹkan ìgbà kan lọ́wọ́ kẹfífẹ́ sàn àwọn ìlànà ìtọ́jú káàkiri tó ń support wọn ẹ̀ ìbí ìmáà ti gbàgbéra sí ìkan ẹ̀yìn nǹkan ẹgbà kan lọ́wọ́ ẹ̀ tẹ́ bá ti lè gbẹ́ ọkàn bá méjì ẹ̀ lẹ́wọ̀n tó tún pa ni wọ́n á tún bẹ́ ẹ wò ọkàn tó ti tì mí lójú tì mí gan ní ìdẹ ní ìbàjẹ́. èmi gan inú bí mi ni inú bí mi honestly ẹ ṣé gan sir God bless you sir. ṣé rí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní nǹkan bí ọ̀sẹ̀ bíi méjì sẹ́yìn sí mẹ́ta sẹ́yìn bàbá kan lọ sí agbègbè kan nípínlẹ̀ Ògùn níbi tí wọ́n ti pa àwọn èèyàn níjẹta mọ́jú àná mọ́jẹrin bàbá yìí lọ síbi ọlọ́ba àwọn bàbá ọlọ́dẹ àwọn babaláwo tó wà ń bẹ̀ ó rẹmu fún wọn ó kí wọn ó ṣàlàyé fún gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Hello sir. ẹ sà ẹ ká lẹ́sà ẹ sà. gbogbo àwọn pass message sáwọn èèyàn wa nígbà tá a gbọ́ pé gbogbo àwọn DPO àwọn Fúlàní náà fi ṣe DPO àti ní pé àìmọ́ ìgbà lọ́wọ́ táìmù tá a kàn bá àwọn táwọn aláàbọ̀dù lọ àti contribution tí wọ́n ti tú wa. bẹ́ẹ̀ ni sà. ẹ bá máa káwọn Fúlàní náà ṣe onígbàgbọ́ ẹ máa káwọn ẹgbẹ́ ara yín ni títẹ̀ yín ṣèyí bá fi dé tó dá síta tó wá fẹnu sórí àràdá yẹn ó ti kú pẹ́pẹ́ sí kí pẹ̀lú wọn gbàtẹ́ ìbágbára lé ẹni tọ́jú aláàtà òní bẹ̀rù èèyàn. bẹ́ẹ̀ni. jẹ́rọ̀sà mi gbogbo ìbọn tó ń sọ báwo ní ìbọn táwọn ọ̀gbìn yẹn àwọn èèyàn wá lájẹsára tó jẹ́ pé kò ọ̀nà wọn kọ́ bẹ̀rẹ̀ sí gbàgbọ́ lọ́wọ́ wọn ìbọn tó bá gbà lọ́wọ́ náà nìkan ti ṣe pípa wọn wọ́n máa sọ fún ọ̀pọ̀lọpàá yẹn wọ́n fi fún ọ nílé ìlọ́pàá ni. kí ni máa dùn mí tí bá rí tán gbá síta tí gbogbo wọn pariwo ẹni wọn gbà wọn Fúlàní dé o wọn jẹ kó trọọkì wọn wọlé ẹgbẹ́ fẹẹ tó ẹjà sára trọọkì ẹka lọ sí ẹ má rí kọọtù kẹsàáyé sákò bẹ́ẹ̀ báwọn ọlọ́pàá bá dé kí wọn máa lọ kó bu ara wọn bẹ́ẹ̀ tó kó ṣe kó rí nìyẹn ní ẹwọ dídí ọjà ṣé àwọn àlejò ló pọ̀ jà láàlú lọ àbáráàlú ló pọ̀ jà àlejò lọ tóbi ti pé wàhálà ẹ̀ wọn ń tẹ̀lé wọn ti gbogbo ẹ̀ ẹjọ́ táwọn aráàlú mobilize lọ́bẹ̀ kọ́sọ̀bẹ̀ dé rú àtàwọn ìwọlé àti gbogbo wọn tó bá fẹ́ wá tó bá rí bí wọ́n ṣe máa ṣe wọ́n mọ̀ pé kiri ní ìjẹ̀bẹ̀ kí bàbá Sunday Igboho kó bá wọn dá sí ìbọn sípà yẹn ní tiwọn àbí sólórí làwọn èèyàn wa wọ́n ṣe bọ́ sórí kiri tó bẹ̀rẹ̀ sí ní ibu. èèyàn mélòó ni báyẹn pa báyẹn ń dà wọ́n ní wọ́n ń tọ́ torí ọ̀gá tó ní kí náà ṣe lẹ́kùn yé o mo tẹ̀ fẹ́ kí báyẹn kó lọ sí Canada lọ́dọ̀ ìyàwó ẹ̀ táwọn arìnrìn wọn kọ́kọ́ mú fóònù pé kí ayé òkú méjì àwọn tábọ̀ tábọ̀ àkọ́tà fi rọra ẹ̀yẹ́ nípa yín ẹ máa pariwo àwọn ọkùnrin láì tóbìnrin ẹ máa sọ pé wọ́n ti tún dé o wọ́n ti tún dé o kí ni ẹ̀tẹ̀ fún mi lọ́dẹ ó fún kí n tẹ̀lé máa wò wọ́n mọ́. láwọn ìwà àwọn míì bí wọ́n sọ fún pé ní wò tẹ̀ mí ìdí pé kán gbá rárá ẹ wo bá ṣe ṣe fún wọn nílẹ̀ yìí àwọn ọmọ Ìgbò tí pẹ̀lú wọn gbogbo àwọn tó kù ń dì pẹ̀lú wọn wọ́n sún wọn lẹ́sẹ̀kẹsẹ̀ ni ẹ máa pa wọn ẹ máa sún wọn ni ẹ má lè bẹ́ẹ̀ lọ́pọ̀lọpàá ẹ bá pẹ́ gbẹ́rẹ́ ọ̀dọ́ ọlọ́pàá àwọn ọdún máa tì í mọ́lẹ̀ ní ìgbésà kíkù yìí. kò yé mi o àwọn èèyàn wa ó sú mi wọ. ẹ ṣeun púpọ̀ sà ẹ sà ẹ sà. bàbá yìí ó sọ fún àwọn bàbá tí wọ́n lágbára lágbègbè pé ẹ jọ̀ọ́ nǹkan tó ṣẹlẹ̀ nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ òkí nìkan tá a lè ṣe sí ẹrú wa lágbára kárú àwọn ọmọ yín ẹ̀kọ́ àwọn ọmọ yín síta kẹrú wọn lágbára àwọn bàbá yìí nìkan kẹ́ni ẹ lọ mú 1 million wá. wọ́n á ní àbàbá ó ké ṣe tá a bá fi ní 1 million naira yìí ṣé gbogbo àwọn Fúlàní máa lọ pátápátá wọ́n máa lọ fúnra ara wọn náà máa para wọn àbí tó máa kẹrù wọn tó máa lọ àwọn nínú òsì bẹ́ẹ̀ fẹ́ fi ṣiṣẹ́ ni ó ní ó dáa o bàbá ìdẹ́ rọra kúrò bẹ́ẹ̀ ní ìjẹta òde yìí ńgbà tí bàbá gbọ́ pé wọ́n ti pa àwọn èèyàn nínú ìlú yẹn bàbá yẹn dẹ̀ pé èèyàn kan bẹ̀ pé àbáwo lọ́dọ̀ yín báyìí èèyàn kan ní tí bàbá yìí pé ní lọ́dọ̀ wa bíbá a lè sùn ká dijú méjì mọ́ o wọ́n sì pa àwọn èèyàn mẹ́tí kódà àwọn ọmọ wa wọn lè lọ sí skul mọ́ bàbá wa kí fóònù mọ́lẹ̀ ó pé bàbá tí bàbá tó ní kó mú 1 million wá pé bàbá báwo lọ́dọ̀ yín kí ló ń ṣẹlẹ̀ ń sìn ṣé everything wà okay ọmọ mi ẹyin kankan wà ókè o ẹkíní kan oníbàbá ṣe rántí mi ṣá
èmi ni mo wá sọ́dọ̀ yín nígbà báyìí ní nǹkan bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn ó ní ṣebí nǹkan tí mo sọ fún gbà yẹn lélẹ́yìí ṣé ẹ ti wá fojú ara yín rí sí ṣé èmi ni wọ́n pa á sí àbáwọn ọmọ yín bàbá yóò wá lè sọ̀rọ̀ mọ́. ojúbà mi ti o ojúgbà mi ti fáwọn èèyàn wa o ojúgbà mi ti fáwọn èèyàn wa o hello bàbá àwọn eléyìí ń flash ni o ẹ wo àwọn fídíò káwọn ọmọ Yorùbá kó máa ṣe fídíò yìí síta kó máa gbé sórí ayélujára tí ò yẹ ohun tó ti ní lójújo lè máa wà kẹ́. ẹ dìde ogun ti ṣẹlẹ̀ báyìí ogun ti ṣẹlẹ̀ gbọ́dọ̀ dúdú ẹ dìde property Yorùbá tó bàjẹ́ rè gbogbo ẹgbẹ́ Odùduwà ẹ dìde ogun ti ṣẹlẹ̀ báyìí gbogbo Odùduwà ẹ dìde property Yorùbá tó bàjẹ́ ó níyẹn o èmi Dùnúbì ló sọ̀rọ̀ èmi mò ń sọ̀rọ̀ Arógunmọ́sà ló sọ̀rọ̀ Arógunmọ́sà ló sọ̀rọ̀ Arógunmọ́sà tí ò lè kojú ogun bínú sọ́sọ́ ṣe. Arógunmọ́sà tí ò lè kojú ogun ìtìjú ńlá leléyìí fún yín ẹ̀yin tẹ́ wà lé adẹ̀ pariwo títí ẹ̀dẹ̀ fọwọ́ ara yín ẹ̀dẹ̀ fi ṣera yín ẹ̀fọwọ́ ara yín ẹ̀ fi ṣera yín ẹ̀dẹ̀ mú ẹ̀wò àìkàn náà lélẹ̀. àti TV station lèmi ti wá ó yẹ yín àti pé Ìgbòho lọ́wọ́ débi right now. ẹ máa gbọ́ nǹkan tó sọ o. àti TV station lèmi ti wá ó yẹ yín ẹ farabalẹ̀ àti TV station lèmi ti wá ó yẹ yín àti pé Ìgbòho lọ́wọ́ débi right now. ṣé Ìgbòho nìkan ló wà ń lù tí Ìgbòho ò bá sí nílé ńkọ́ tí Ìgbòho ò bá sí nílé ńkọ́ ṣáà ní defend ara yín. ẹ wo bìtìbìtì àwọn ọkùnrin ṣe é ti rí wọn kìkìdá ọkùnrin làwọn eléyìí o káwọn eléyìí dúró sí igun àdúgbò kan dúró síbi tí àdúgbò ti bẹ̀rẹ̀ kan dúró síbi igun mẹ́rin ládùúgbò ṣé Fúlàní lè kojú wọn àwọn eléyìí ẹ wò wọ́n àwọn nìyẹn ṣe é ti rí wọn káwọn eléyìí dúró síwájú sẹ̀ wípé sẹ̀ wọn bí yín dáa kí n gbé sójú screen kẹ́ wò dáadáa ṣe é ti rí wọn tó wà at least àwọn ọkùnrin tó wà ń bíbáyé wọ́n sì máa wà lẹ́gbẹ̀ẹ́ bí o wọ́n sì máa wà lẹ́gbẹ̀ẹ́ bíbáyé lọ káṣá ní gbogbo ọkùnrin tí wọ́n ń báyìí sí pé ó ṣe kò ṣe a máa ka 20 sí 30 wọn ò lè defend àdúgbò wọn wọ́n máa da aṣọ bolẹ̀ gẹ́rẹ́jẹ́ bí ọ̀lẹ́tẹ̀ láàfáà wọn ò lè defend ara wọn kàn defend àdúgbò wọn. àti TV station làwa ti. Ṣèyí Mákindé ò ríru eléyìí ń sìn ibi ẹ̀yin olórí burúkú tẹ́lẹ̀ yẹ pé ẹ̀yin ń pọ̀ sára yín àwọn gómìnà Èkó ń sìn àwọn Lagos State ń sìn wọ́n ti ń ṣe kinní kan lẹ́kọ̀ọ́ mo sì sọ lánàá lórí program lánàá especially àwọn tó ń ṣiṣẹ́ ní secretariat mo ní kẹ́ ẹ béèrè lọ́wọ́ wọn tí mo bá parọ́ wọ́n ti ní by fire by force kó máa fìlì APC registration form wọ́n gbọ́dọ̀ di APC by all means bí àwọn fẹ́ wọn kọ̀ àìjẹ́ bẹ́ẹ̀ wọn ò ní máa sanwó oṣù fún wọn ò ní máa fún wọn ní àjẹmọ́nú wọn gbogbo nǹkan tó tọ́ sí wọn níbi iṣẹ́ wọn ò ní máa fún wọn gbogbo Lagos State ń sìn wọ́n ti bẹ̀rẹ̀ bọ́n dẹ̀ ṣe máa ṣe gbogbo state tó wà ní western part of the country nìyẹn ìwà làjò yín sílẹ̀ ìwà làjò yín sílẹ̀ ẹ ká tiẹ̀ wo bí fídíò míì máa wà ń bẹ̀. ọlọ́pàá kan DPO kan ẹnì kankan ìjọba kankan ò lè ṣetán láti defend yín. hello ẹ rọ sà. ẹ sà ẹ sà ṣẹ́ ni ẹ sà ẹ káàbọ̀ sórí ètò sà ṣẹ́ ni ẹ sà. ẹ ṣàyẹ̀wò ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí ó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ kàyéfì ó jẹ́ ọ̀rọ̀ kàyéfì fún ọ ṣùgbọ́n ó yí àwọn ẹni pé tí agbára Yorùbá ti wá lọ ó ti wá tán pátápátá sí
nǹkan tó pa wá lóde pé a ti respect Yorùbá ti ní respect jù. Ó ti pọ̀ jù. Respect débi pé à ń respect Fúlàní. A tún wá ṣe débi pé a tún wá respect àwọn tó kó jẹ pamọ́ fún wa nínú pandemic. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ bí báyìí àti jáde láti last year. Ẹ ṣáà ní nọ́mbà tí mo fi ń pè yín. Mo rí. Àti jáde. Àṣìṣe àṣẹ́nìtì. Àwọn ọ̀rẹ́ ń wá láti inú mi. Gbogbo ìlú tọ́jú ìlú wọn kíìpù ìlú wọn káwọn èèyàn má lè ní COVID-19. Àwọn èèyàn wọn wá láti fi kan ọwọ́ wọnú ìlú wọn lè máa pa wá wọ́n bá àwọn ìyá wa àti àwọn sísá wa sùn. Àwọn èèyàn wa kọ́ lè jókòó sí wọn ọ̀dẹ̀ kóra wọn jọ ọdún ti Sunday Igboho kó lè ṣe wá jà fún wọn. In fact, ẹ wò bọ́lá àmì ọlọ́run máa fún ilé mi gígùn ọlọ́run fún ilé mi gígùn ẹbí fún wa ní ìmọ̀ àti òru ọlọ́run fún ilé mi gígùn ọlọ́run ní báyìí báyìí náà. Àmín o. Ẹ ṣe bọ́lá àmì mo rí àpòṣe. Thank you, sir. Ọ̀gbọ́n láìpẹ́ ṣe sọ̀rọ̀ sí gbogbo wọn lálẹ́ nígbà mi máa ń wà ó máa ń da kábàárà wa sótọ́ ọ̀rọ̀. Ẹ ṣe gan bọ́lá àmì. Ẹ sà ọ̀dà ọ̀sán. Ṣẹ̀rí àwọn Fúlàní òwe tí Yorùbá pa tí wọ́n sọ pé àìlèjà wọn ni ló ń jẹ́ wọn ò bí mi nílẹ̀ yìí ojúlé bàbá ẹni kan ò kí ń gbèjà ẹni àwọn Fúlàní gangan ló bá wí lónìí bẹ́ẹ̀ ni wípé ilẹ̀ bàbá mi ò débi báyìí ni mi ò lè jà àmì máa jà sẹ́ẹ̀ máa gba àlẹ́yìn mọ́ yín lọ́wọ́ wọ́n ní ọmọ ọ̀lẹ la Yorùbá táwa lọ́mọ ọ̀lẹ ń sìn ṣé Fúlàní nàbí Yorùbá tí Yorùbá wà lè kán sùn kán ro orí wọn kán ro ọpọlọ wọn ọpọlọ gbogbo yín pátá ọpọlọ yín ló ti yòrò tí kò bá yòrò ẹ lè máa ṣerú nǹkan báyìí bẹ̀rẹ̀ látòrí ìbá Gani Adam gan mi ò sọ́rí láti sọ because àárín nǹkan tí wọ́n ń ṣe o mi ò ríṣẹ́ kankan ìgbà ẹ̀yìn tẹ́ ń sọ pé Gani Adam past achievement kọ́ la fẹ́ jẹ we are not talking about past achievement gbogbo àwọn ọba wa pátápátá èyí tí wọ́n sọ̀rọ̀ sí Ọọ̀ni tẹ́ ń jáde tẹ́ ń dágbádá bolẹ̀ tẹ́ ń pera yín ní olóyè kínní kan mi ò ríṣẹ́ kankan tẹ́ ń ṣe wọ́n ń pa àwọn èèyàn yín lójú tiyín. ẹ wá lajú yín sílẹ̀ ẹ ń pera yín lólórí ẹ̀yin tí ẹ̀dẹ̀ tí wọ́n ń jára àlù náà ẹ̀ ń rìn láìlé wọn gẹ́gẹ́ bí bàbá wa tó pè yẹn wọ́n ní a respect títí a respect àwọn tí wọ́n kó oúnjẹ pamọ́ fún wa tó ń fi ebi pa wá lásìkò COVID-19 a respect àwọn tí wọ́n ń gba constituency allowances tí wọn ò lè ṣe borehole fún wa a respect ẹni tí ò lè ṣe títì fún wa ẹ wo títì Nàìjíríà ẹ wo this is a whole capital city the largest city in West Africa ẹ wo títì wọn ẹ wo environment wọn ẹ wo look at the environment ṣé irú environment báyìí lè wà labroad even kó jẹ́nu village ẹ respect títí ẹ respect àwọn gómìnà yín tí wọ́n ń pa yín ẹ respect àwọn ọba tí wọ́n lọ sí Àbújá tí wọ́n sọ pé àwọn gba blessing tí wọ́n lọ gba owó wedding ọ̀n pé bí ọjọ́ bíi méjì àbọ̀jọ́ mẹ́ta tí Ọọ̀ni dé láti Àbújá òun ló ṣe wedding òun láwọn lọ gba blessing owó tí wọ́n fẹ́ fi ṣe wedding ẹ dẹ̀ respect wọn títí ẹ dẹ̀ kóra yín ẹ̀sìn ra yín wọnú kòtò ẹ respect títí ẹ tún respect Fúlàní tí wọ́n bá yín nílẹ̀ yín tẹ́ ẹ lè strategize Fúlàní tí wọ́n tún mọ ilé yín wọ́n mọ lẹ́yìn wọ́n mọ everything about your area jù yín lọ. Hello, sir. Hello, ẹ má bínú ṣé ní bàbá tó pariwo pé àwọn ti pèjọ wa Ìgbòho àwọn ti pèjọ Ìgbòho yẹn. Bẹ́ẹ̀ni. ṣé wàá tó jẹ́ pé Ìgbòho náà máa pariwo lẹ́tọ̀ wà ní Ọ̀nà Kakanfò ṣé Ìgbòho ní Ọ̀nà Kakanfò ni Ìgbòho kan jẹ́ ìlú tí akíkanjú tó bẹ̀ nífẹ̀ẹ́ Yorùbá ni. nífẹ̀ẹ́ Yorùbá. wọ́n á jẹ́ pé ààrẹ Ọ̀nà Kakanfò tó lè ní ọmọ ogun láti ọkọ̀ Kakanfò lẹ́ta ọ̀tọ̀. ààrẹ Gani Adams wọ́n gbogbo ẹ̀gbọ́n ọ̀jákẹ́ gbogbo ọmọ ọ̀gbẹ́ ṣe mọ́ wọ́n pe ààrẹ wọ́n pariwo Ìgbòho ìfipá kan tó pe Ìgbòho mọ̀ ọdún ẹ̀kú sí wọ́n ní láti máa pe Ìgbòho wọ́n pe ààrẹ Gani Adams kẹ́niṣẹ́ kí ló ti ààrẹ fún tí ó bá lè ti ààrẹ jẹ́ gbogbo ààrẹ lẹ̀ àwọn ọ̀dẹ̀ pariwo ààrẹ wọ́n pariwo Ìgbòho ààrẹ kọ́. àbọ̀dé ẹ̀kọ́ ṣe ọ̀ṣẹ́ ilé ẹ̀gẹ́ gbàgbọ́ náà kúkú yìí kọ́ ẹnìwé. àwọn náà mọ̀ kí a máa sọ ẹ wo kò lè dùn yín tó mi sàn kò lè dùn yín tó mi sàn kò lè dùn yín tó mi kò lè dùn yín tó mi ẹ wo ẹ ṣeun púpọ̀ sàn. àbí
mi mẹ́ni tó jà fún Ìgbòho ńgbà tó sún lé Ìgbòho. protest ọ̀sẹ̀ ní tí wọ́n kọ́ pa ẹ̀ gbogbo ẹ̀ lọ́dẹ̀ pàtẹ́ ẹ̀ wọ́n parí Ìgbòho wọ́n ẹ̀ bá parí. ẹ ṣeun sir, God bless you sir. ẹ sir ẹ sir ẹ sir. àwọn kan ní wọn ò ní nǹkan ìjà ogun ni ṣebí wọ́n ń ta petrol ṣebí filling station wà ṣebí wọ́n sọ pé wọ́n lágbára ńlẹ̀ Yorùbá gbogbo àwọn agbára tí wọ́n ní ṣebí èèyàn kan ń ṣe ò lẹ́nujọ́ mẹ́ta pé àwọn ní àfẹ́ẹ̀rí kó lo àfẹ́ẹ̀rí yẹn kó lọ́ọ́ fi gba àkàn ìjà ogun lọ́wọ́ àwọn Fúlàní náà àbí wọ́n kàn edit fídíò yẹn ni torí tí wọ́n bá edit fídíò yẹn ó yẹ kó náà ti jáde ẹ wo títì yẹn ìyà gidi lẹ́ ń jẹ nílé tí ẹ bá mọ̀. When we say the truth, you won't want to listen. lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí Haúsá wọ́n ti bà ṣáṣá jẹ́ wọ́n ń pa Yorùbá wọ́n ti ń pa wọ́n lọ gbogbo operation boss tí wọ́n kó ránṣẹ́ sí wa àwọn ni wọ́n ń gáàdì jáde lọ́wọ́lọ́wọ́ báyìí so àwa OPC a fẹ́ wọlé nítorí a ní Ìgbòho lẹ́yìn. Hello. Hello, sir. Ẹ kú ètò. Ẹ ṣeun, sir. Jílẹ̀ ẹ kú ètò, sir. Ètò ni ẹ, sir. Prophet Kọ́lé ló wà lórí ètò. Ẹ káàbọ̀ sórí ètò, sir. God bless you. Ẹ kú iṣẹ́ gbogbo àwọn comment àwọn èèyàn wa gbogbo. Ẹ ṣeun gan, sir. Ṣé rí ọ̀rọ̀ tó délẹ̀ yìí? Bẹ́ẹ̀ sir. Ọ̀rọ̀ tó délẹ̀ yìí mo ti máa ń sọ̀rọ̀ yìí tipẹ́ wípé gbogbo àwọn tí a pè ní ọba gbogbo àwọn tí a pè ní gómìnà àwọn olórí a pè lólórí èmi ò rí àwọn èèyàn bí olórí wa o ọ̀tá lè rí wọn sí. ẹ jẹ́ fún ní pọ́ìntì kan kí gbogbo èèyàn máa gbọ́ lórí ètò yìí lọ́wọ́lọ́wọ́. Okay, sir. nígbà tí Fúlàní tó ń kọ lẹ́tà jáde lọ́jọ́ sí pé àwọn máa mail àwọn máa pa àwọn máa gbalẹ̀ lọ́wọ́ wa wọ́n láwọn máa lo Tinubu àwọn máa lo Korocha àwọn máa lo gbòdè bá rántí lẹ́tà kan gbà yẹn máa yẹ wá sọ̀rọ̀ kan ó ní àwọn mọ̀ pé bíi tírẹ́yà ni wọ́n ní àárín àwọn Yorùbá ṣé ẹ gbọ́ tẹ́lẹ̀ wọ́n sọ kẹ́kẹ́ gbọ́ o wọ́n ní àwọn mọ̀ pé bíi tírẹ́yà ni pé owó ní wọ́n nílò àwọn á fún olówó yẹn àwọn á dẹ̀ pa gbogbo yín nítorí pé àwọn ti wọ̀ wọ́n lára wípé tí àwọn bá ní àwọn báwọn jẹ́ Fúlàní pé bá ní bìtírẹ́ àbẹ̀ láàrin àwọn báwọn máa àwọn dànù. ǹjẹ́ màmá kan tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run gbé bẹ́ẹ̀ ni máa play video yẹn lọ́la. mo máa sọ fún mo kí lẹ sọ. máa play video yẹn lórí program yẹn lọ́la sẹ́. beautiful. God bless you. Yes, so ó ní táwọn bá ní bìtírẹ́yà bí àwọn Tinubu láàrin àwọn bí àwọn máa pa wọ́n dànù ni. ẹ bá bì fọwọ́dé mo sọ fún Koiki mo sọ mo dá sétò pẹ̀lú dá talk show mo dá sétò pẹ̀lú màmá Àbíkẹ́ Adé mo sọ fáwọn bíi pé tí àpá àwọn bíbí láàrin wa ní nítorí Yorùbá. Look, let me tell you mo wá pé comparison ti fi nǹkan wé ẹ wo the late former president Ghana J.J. Rawlings nígbà tí Ghana máa rò pẹ̀sẹ̀ tó máa tún gbà pẹ̀sẹ̀ ẹ wo ọgbọ́n tó dágbà yẹn ó pa gbogbo wọn jọ ní ìgbà tó pa wọn báyìí ní Ghana ló ní ìsinmi tá a máa mú àwọn mo máa ń tẹnu mọ́ àdẹ̀bẹ̀bẹ̀ irú what kind of prophet are you wòlíì wo ni wọ́n ó wà bẹ́ẹ̀ nílẹ̀ Israeli náà àwọn abẹ ìgbẹ́wọ́ nílẹ̀ wọ́n máa pa wọ́n láàrin wọn ni tá a bá pa gọ́fúnà méjì mẹ́ta tá a bá pa ọba méjì mẹ́ta mẹ́rin tá a bá pa wọn bìtẹ́ láàrin wa a lè ní sinmi. Imagine kí wọ́n máa ti ọmọ Yorùbá mọ́lé tó mú mo lè ti máa ń sọ̀rọ̀ yìí before pé mo gbàgbé mo máa ń sọ wípé instead tí a fi ń pariwo síta wọ́n ti wá wá o mukula ni o wọ́n mú lọ sí kẹ́mu lọ sí police station lọ́rọ̀ àrẹ ìṣe kí ni yẹn máa ń bí mi nínú ẹjọ́ sà kí gbogbo máa inú máa ń rú pé ẹnu yàn ẹnu ẹlọ pàtẹ́kì ẹ̀bùn wọn mọ́lẹ̀ kó sí lórí àjẹmá
àlejò máa pé ọlọ́pàá máa mú máa rẹ̀ sí wọn. Kí ni ó burú o? Ó lè jẹ́ nǹkan tó ń bà mí nínú jẹ́. ẹ̀yin nìkan kọ́ sọ gbogbo wa. Yes sir. Lastly, ṣe rí ọ̀rọ̀ ààrẹ Gani Adams. Mo ní àwọn kan tí mo lè sọ lórí ẹ̀. Ẹ bá wa ṣe pápá pàṣà torí àwọn èèyàn pọ̀ lójú àgbàgbé. Gani Adams. Mi ò rò pé màá bá yẹn ṣe fún ilẹ̀ Yorùbá. Mi ò rò pé àwa fúnra la máa jàgbára wa fúnra wa o. Ṣé bá ló ti gbàgbọ́ mo sọ fún ẹ pé mo sọ fún yín wípé ogun ntúrú àfihàn wa ni pé ẹ̀jẹ̀ máa ṣó lè máa pín orílẹ̀-èdè. Ìdí dábọ̀rọ̀ ìbò kí onílẹ̀-èdè kó gbára tì láti gba ìjà yìí fún ara rẹ̀. Bẹ́ẹ̀ni, ẹ sọ bẹ́ẹ̀. Ẹ ṣé gan sir. God bless you sir. Ẹ sir. Bàbá tí wọ́n sọ̀rọ̀ yìí wọ́n ti sọ fún mi láìmọye ìgbà tá a bá ń sọ̀rọ̀ pé nǹkan báyìí lolúwa fi hàn àwọn sẹ́ẹ̀. Ìjà máa ṣẹlẹ̀, ẹ̀jẹ̀ sì máa ṣàn, ṣùgbọ́n orílẹ̀-èdè máa pín, kí kálukú bẹ̀rẹ̀ sí ní gbáradì láti jà fún ara wọn. Gbogbo ìgbà ni wọ́n máa ń sọ. Láti ìlú Ìbàdàn ni bàbá yẹn ti pè wá láti ilẹ̀ Odùduwà. Hello sir. Hello ìjìnlẹ̀. Yes ma, ẹ káàárọ̀ ma. Mo fẹ́ sábà fún ẹnìkan tó pè fídíò sí rìkọ́ọ̀dù platform. Ok ma. Ṣé ẹ rí ẹ má jẹ́ ká gbàgbé pé ààrẹ Gani Adams ti bọ́ síta sọ pé àbọ̀sù lòun ní kérúbù àti séráfù. Ṣó ti yé yín? Ó ní àbọ̀sù lòun. So ààrẹ yẹn is a title. Ààrẹ kò séwé kò ségbò kò tí nǹkan kan nothing. He doesn't have anything to defend us. So people should not leave him alone. Ó ti bọ́ síta, ó ní àpòstù lòun, òjíṣẹ́ Ọlọ́run lòun ní ṣọ́ọ̀ṣì. So wọ́n kàn fi oyè ààrẹ yẹn, wọ́n kàn fi dá máa yẹn lọ́la ni. Tí àwọn èèyàn bá lọ dúró pé ààrẹ kan wà níbi kankan, omi á tẹ̀ wọ̀gbìwà lẹ́nu. Òun dúró kọ́ lọ́hún fóun ní ọ̀dà ni. Kò sí panadol, kò sí paracetamol. Ààrẹ ò ní kankan o, ẹ rọra tí ààrẹ yẹn sílẹ̀ kó máa mú jẹ lọ́lẹ́gbẹ̀ẹ́ kan ẹni ẹlẹ́ni á ṣàjẹun tó máa jẹ ló ń wá o. Tẹ́ ẹ bá pè nígbà tí ogun tó ti pa gbogbo àwọn èèyàn tó táàrẹ kan sọ pé òun ṣe consultation lọ́wọ́. What are you consulting? When will you be done with your consultation? Who are the people that you are consulting for? Ó ń béèrè lọ́wọ́ Ọlọ́run. So when you don consulting, kò ní sẹ́ni kankan lórí ilẹ̀ alàyè mọ́ nígbà tó bá fi máa ṣe òun retí kọ́ àwọn tí wọ́n ní ṣígun oníkọ́wá ṣígun fún tani fún wọ́n for what? Olóò ní 5,000 members 5,000 where are those people now? Bàbá mi ààrẹ kò séwé kò ségbò tani no fẹ́sì no panadol. Ẹ ṣe púpọ̀ ó ti ṣe ájú á ṣe o. Àmì mà èèyàn kankan ti kọ́ sójú agbágbé wọ́n ní as ààrẹ Aláàfin didn't order for war so he is in church now as an apostle. Ààrẹ Ọ̀nà Kakanfò he is waiting for God's order. Ó lágbára o so Ọlọ́run ló máa fún ní order lásìkò yìí ẹ̀yin èèyàn wa ó yẹ kẹ́ ẹ ti jókòó kẹ́ ẹ ti mọ̀ wípé ẹ̀yin gangan ló yẹ kẹ́ ẹ defend ara yín báyìí níbi tó dé yìí ẹ̀yin gangan ló yẹ kẹ́ ẹ defend ara yín. a fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ lọ́wọ́ tá a wà a fẹ́ lọ rescue àwọn èèyàn wa ibẹ̀ la ti ń lọ yẹn. mo ń gbọ́ pé sọ pé wọ́n pa àwọn èèyàn kan. bẹ́ẹ̀ ni n tó pilẹ̀ dá sùúrùtù bàbá wa lálẹ́ aboyún àtàlábàárù kan ló pàdé ara wọn bí wọ́n ti ń rẹrù. now. ṣé ẹ rí àwọn tó yẹ kí wọ́n wà lójú ìjà làwọn eléyìí tó wà lẹ́yìn mi yẹn ẹ jẹ́ kí n fi wọ́n hàn yín ṣé ẹ ti rí wọn àwọn ni wọ́n ń fẹsẹ̀ gbálẹ̀ tó ń fẹsẹ̀ tulẹ̀ gbèrègbèrè kiri yẹn tó bá wá kó sọ́wọ́ Fúlàní sẹ́ni ẹ ti dé ẹyẹyẹ these heavy young guys tí yẹ kán dìde kán jà kán gbà ló wọn kán face àwọn pípò yìí ìtìjú ńlá ni kinní yìí fún Yorùbá o bàbá ńlá slap lójú ni ló jẹ́ fún wa. wọ́n jọ ṣubú ẹrù àwọn méjèèjì ṣubú àwùjọ àti ìlú aboyún pa toyúntoyún nú ọmọ tó jẹ́ tẹ́nàntì nílé rẹ̀ sáré jáde pé ìyá yẹn lóyún ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ ṣe ń lu yìí wọ́n sì gún lọ́rùn. àwọn Haúsá gún lọ́rùn. ó wọ́n gbé lọ hospital ó ti kú
ẹni tí wọ́n lù nǹkan aláboyún tó lù nǹkan. ó ti kú ó kú toyún. another person. ara àwọn nǹkan tí ó fa another person this morning. àwọn tí wọ́n tún ń mú láàárọ̀ yìí wípé àwọn tó ń sọ pé kò dáa wọ́n tún ti pa kan. náà gbogbo wọ́n ti jólé Karachi irọ́ ọmọ mi ní sùúrù wọ́n ti jólé ẹ̀ ó dẹ̀ ti ń wá mi kiri láti fẹjọ́ sùn mí nítorí ó mọ̀ yìí pé ìní gbẹ̀yìn ń bẹ̀. wọ́n sun lé ẹ òun fẹjọ́ sùn kiri ẹjọ́ ṣé mo pé ìtìjú ńlá wọ́n sun lé ẹ o lè defend ilé ẹ kí ni nǹkan tí wọ́n ṣe fáwọn tó sun lé ẹ òun á lẹ́wọ́ ẹni tó máa fẹjọ́ sùn kiri ẹni tí wọ́n ń fẹjọ́ sùn ṣé o gangan sì lè defend rẹ̀ tí wọ́n lọ ń fẹjọ́ sùn kiri. now a ní ká ṣe ní pé ìtùbí ìnùbí tí Yorùbá mú nǹkan ní eléyìí ti ju ìtùbí ìnùbí lọ a fẹ́ fọwọ́ akin mú. mo gbọ́ pé wọ́n sọ pé àwọn sójà wọn ò jẹ́ kí àwọn àmọ̀tẹ́kùn wọlé. bẹ́ẹ̀ ni ìbọn ni wọ́n yìn wọ́n dẹ̀ ń kó àwọn Haúsá rìn. àmọ̀tẹ́kùn torí wọ́n jẹ́ ọmọ Yorùbá ni wọ́n ṣe dúró sẹ́gbẹ́ kan rí pé ẹgbẹ́ kan ni wọ́n dúró sí ẹ ti rí differences níbẹ̀ so tó bá ti wá jẹ́ wípé àwọn lákọ̀ọ́kọ́ yanjú ó ṣeé ṣe ká fọwọ́ kàn wọ́n tọ́rọ̀ mi yé yín nítorí ìbọn ni wọ́n á yìn o ìbọn ni wọ́n á yìn o bàbá wa òkìkí ọlá olóyè ńlá lu Ìbàdàn tó ń jà fún Fúlàní. ṣé ẹ ti gbọ́ ara àwọn betrayers tó wà nílẹ̀ Yorùbá ni òkìkí ọlá olóyè ńlá nílùú Ìbàdàn tó tún jà fún Fúlàní ṣé ẹ ti gbọ́ ẹ̀yin èèyàn wa òkìkí ọlá òkìkí ọlá olóyè ńlá kan nílùú Ìbàdàn tó ń jà fún Fúlàní ṣé ẹ ti rí this is part of the betrayers tá à ń sọ nílẹ̀ Yorùbá look at àwọn eléyìí sì tó ń fẹsẹ̀ ní gbèrègbèrè tó ń fẹsẹ̀ gbálẹ̀ kiri tó yẹ káwọn gan wọlé kó mú àdá bó jẹ́ ìbọn bó jẹ́ ọ̀kọ̀ ní ọwọ́ wọn bà kó mú dání kó tiẹ̀ lọ sílé òkìkí ọlá yẹn kó tiẹ̀ lọ kọ́kọ́ dákó fún náà. Haúsá ló ń yọ Ìbàdàn lẹ́nu o Fúlàní ló ń yọ Òkè Ògùn lẹ́nu àwọ̀ bíkún ló lóko bí tàkúté ni ó dìgbà náà nù. mo dúpẹ́ gan ni bàbá mi ẹ ṣe fún àsìkò tí ẹ fún wa once again Koiki Media bring the work closer to your doorstep. so ẹ̀yin èèyàn wa ṣe rí nǹkan tó ń bọ̀ yìí nǹkan tó ń bọ̀ wájú yìí preamble lélẹ́yìí o preamble ṣe ti rí arákùnrin yẹn ṣe rí ẹ wá wo eléyìí ṣe ríru àwọn eléyìí sà ṣe ríru eléyìí ṣerú eléyìí ló yẹ kó gbé agbádá wọ̀ kó lọ defend ilẹ̀ Yorùbá òun wá lọ ń defend gáràjì lélẹ́yìí lọ ń defend eléyìí tẹ́ ẹ rí bíbá yìí mi ò ní play torí mi ò ní interest nínú ẹ̀ torí àwọn olóṣì ọmọ àlè lélẹ́yìí mi ò ní interest àwọn driver union tí wọ́n lọ ń bára wọn jà tí wọ́n fẹ́ gba gáràjì Fúlàní ń gbalẹ̀ yín ẹ̀yin ń jà Fúlàní ń gbalẹ̀ yín ẹ̀yin ń jà láti gba gáràjì ṣé gáràjì ló kàn tó yẹ kẹ́ ẹ gbà ni àbí kẹ́ ẹ jà kẹ́ ẹ gbalẹ̀ yín lára àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá náà lélẹ́yìí èèyàn kan á jókòó sí ọ́fíìsì kan àwọ̀dà yẹn lọ gbalẹ̀ báyìí ẹ lọ gba gáràjì báyìí ẹ lọ ṣe kíní kan báyìí ẹ wá máa lọ pẹ̀lú gbogbo igẹ̀ tó wà ta ló yẹ kó fèsì Fúlàní. èmi ò ṣetán láti play lè torí oorun mi nígbà tí mo gbọ́ ẹ jẹ́ ká wá gbọ́ eléyìí mo fẹ́ ká gbọ́ ọ̀rọ̀ bàbá yìí láti ìpínlẹ̀ Ògùn ni o ká lè mọ̀ wípé ogun ti débodè po ṣebí ìgbà tá à ń pariwo wọn ní irọ́ là ń pa olóyè Sunday Igboho lọ sógun oní gómìnà ránṣẹ́ sùn gómìnà ló èmi kọ́ o mi ò ránṣẹ́ pé o Sunday ti kúrò ń bẹ́ẹ̀ ṣe ọmọ ọlọ́mọ bàbá oníbàbá ọkọ ọlọ́kọ ó ti rọra dúró sí ààyè ẹ̀ ní ẹ̀bí táàyè ti gbà á ilé ẹjọ́ wọn jólé ẹ̀ torí ilẹ̀ Yorùbá ọba kankan ò sọ̀rọ̀ gọ́vnà kankan ò sọ̀rọ̀ olóyè kankan ò sọ̀rọ̀ kò sí anybody tó gbé pínpín sí ó tún wá dìde lẹ́yìn yẹn ó tún lọ sí ìpínlẹ̀ Ògùn láti lọ lé àwọn Fúlàní kúrò ń bẹ̀ àwọn Fúlàní wọn kó sójà wá mú kọ́lọ́pàá wọn bẹ̀rẹ̀ sí í ṣàwọn èèyàn yamayama ẹ̀ ṣe nǹkankan náà ó ti wá dójú ẹsẹ̀ máa gbọ́ nǹkan tí olórí burúkú yìí sọ medicine after death. We have people who have been killed in Ogun State, particularly in Yewa land.
by Fulani herdsmen. And we could keep saying Fulani herdsmen because all the ones that have happened, they are all traceable to them. And I mean, for instance, the one that happened in Meko, it was slaughtered. There are only few people group that do that kind of killing. And it's happened there, again, like I said in one of the interviews, we have a very huge forest in Yewa land, the Imeko and Aworo forest. It's about 210,000 hectares of land. And this is just there, these people are just occupying it, particularly now that they've been driven from Oyo State and all of that. And they go in there and they get in there to kill people. And we are saying that we must put an end to this. If you don't put an end to it, people will be forced to find a way out for themselves, and that will not be too good for the unity. And I mean, we don't want to invite anarchy. But there's nobody that wants to sit down like this and you see your people being killed every day, which is what is happening now. And I'm saying that let us bring culprits to book. There are people that are doing this. There are law enforcement agencies that are supposed to be in charge of this. Let's bring culprits to book. We are not saying all Fulanis are criminals. No, there are criminals everywhere, in all parts of the country. But those ones that are criminals, bring them to book. There are some people who are doing this. And the intelligence report all of this well should have brought out who these people are, so that we can leave examples. But where we refuse to do it, what I heard was that this thing started yesterday. The people, those ones that happened yesterday, they were carrying small guns, getting guns. And then the people ran away, they couldn't get them. But this morning, this is Thursday, by early this morning, they came out stronger and they killed about 3 or 4 people. We saw the pictures there. And right as we speak, tension is rising in that part of the state. And we are saying that for how long are we going to fold our arms and allow our people to just be killed like this for nothing? It's unbelievable. So to me, a lot needs to be done. Then our laws must be obeyed. The laws of the state must be obeyed. The law, if it's not obeyed, then government should do something about it. There's a law against open grazing. There's a law against grazing at night. There's a law against just going to people's farm to go and graze. We should stop all of this. People in that part of the state are largely farmers, and now they are now scared to go to court. Also now enhancing and increasing the food crisis that we already have as a people, as a nation. For the institutions to do their work. We have institutions, we have law enforcement institutions in this country. That is the police. So it's for the institutions to do their work. A country is as strong as the institutions that are made of the country. If you have customs that are not doing their work, I mean, if you have policemen and people are being killed and we are not getting people, we are not seeing people that are responsible, being brought to book and all of that, others will be encouraged to do it. So it's for them. And what I'm saying is that if they refuse to do that, then, I mean, you cannot fold arms. There are people that will tell you that, look, they can't even go to farms to farm again. So how do we intend to feed the millions and millions of people that we have as a nation? Emma Mobeshima feed the millions and millions. Now, Iru Awote Nilo Lori Leleye, where is this man? Where was he when Sunday Igboho came to Ogun State? Láti ṣe iṣẹ́. Single-handedly, he drove those people away from that area. Where was he? Nígbà tí Fulani soldiers tí wọ́n lead àwọn Fulani lọ sí àwọn area kan nípínlẹ̀ Ògùn tí wọ́n brutalize àwọn ènìyàn. Where was he? Kò tí ìdójú ẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ẹ̀ tí ìmọ̀ kankan. Gbogbo yín pátá ni wọ́n sì máa palẹ̀ ọ̀kọ̀ọ̀kan. Èyí tó kàn dùn mí tí mo ṣe ń sọ̀rọ̀ lálẹ́ yẹn, not these politicians, but our innocent women and our children. Òun ló ń dùn mí jù fún. Kò dùn mí fún àwọn young and agile young men. Kò dùn mí fún wọn o, torí pé a ti pariwo tó, a ti kígbe tó, a ti yan tó, a ti kìlọ̀ tó. Kò dùn mí fáwọn young boys tó wà ní Nàìjíríà, tó wà nílẹ̀ Yorùbá. But àwọn obìnrin wa àti àwọn ọmọ wa kéékèèké, òun ló dùn mí fún jù. Àti àwọn ìyá arúgbó wa, àwọn bàbá arúgbó tí ò lè ṣe nǹkan kan mọ́, àwọn ló dùn mí fún jù. Ṣé àwọn governors, àwọn olóṣèlú wa, àwọn young boys, kò dùn mí fún wọn rárá. Torí pé kí ni, a ti pariwo tó, gbà wá gbọ́, a ti ké tó, believe wa, a ti sọ̀rọ̀ tó, là ń já tó lẹ́nu. Ó ti wá délẹ̀ ń sìn. Ó ti délẹ̀. Gbogbo àwọn ọba wa pátá, kò sí nǹkan kan tó dùn mí fún wọn, torí pé kò sí ọba kan, ẹyọ kan báyìí tí mo lè tọ́ka sí pé ọba ilé ló ní lárí ilẹ̀ Yorùbá. Mi ò sorry láti sọ. Anybody tó bá fẹ́ ṣépè fún mi lálẹ́ kó ṣépè fún mi. Anybody tó bá fẹ́ sọ anything láyé kó sọ. Àwọn ọba tí wọ́n sọ wípé wọn support àwọn kan táwọn people yìí ṣe gan, mélòó nínú wọn gan ló ti sọ̀rọ̀ síta boldly. Ṣé bá àwọn bàbá yín ṣe sọ lélẹ̀? So lóòótọ́
bẹ́ẹ̀ tí ẹ wọ ìpẹ̀bí kálẹ̀ ẹ̀wọ̀ pẹ̀bí kẹ́ ẹ tó gorí oyè ẹ má gbàgbé orí àpèrè yìí làwọn bàbá yín jókòó lé tí wọ́n fi ṣèlú tí ló fi gún ṣùgbọ́n láyé tiyín ẹ kàn báyé jẹ́ bọ̀run ṣe jẹ́. bàbá Jákàndé lókù tá à ń sọ̀rọ̀ wọn lánàá tá à ń yànnàná gbogbo achievement wọn within 3 years within 1979 and 1983 gbogbo nǹkan tí wọ́n ti ṣe láti gbà yẹn up till now ó sì ń fọhùn síbẹ̀. nǹkan mélòó ni Tinubu gbé ṣe nípínlẹ̀ Èkó lónìí tá a lè tọ́ka sí pé nǹkan báyìí o nǹkan báyìí ni Tinubu ṣe lẹ́kọ̀ọ́ tẹ́ ẹ pè láṣíwájú yín lẹ́kọ̀ọ́ nǹkan mélòó la lè tọ́ka sí ní 2008 2009 kí lórúkọ Babátúndé Fáṣọlá ó kọ́ ilé kan àwọn low cost estate sí Jàǹkárá ní Àgbàdo Ìjàyè mo lọ síbẹ̀ mo lọ price 2 bedroom flat níbẹ̀ lọ́jọ́ yẹn wọ́n ní 10 million naira ní 2 bedroom flat wọ́n dẹ̀ pè ní low cost estate ẹ̀ẹ̀kọ́ bí bàbá Jákàndé bó ṣe ṣe tí wọ́n ń gbà yẹn ni mélòó nínú wọn la lè tọ́ka sí lẹ́ni ẹ̀yin olórí burúkú ọ̀dọ́ kan ẹ̀ẹ́dẹ́wà ẹ̀yin náà lẹ́ máa kú fún wọn tó bá ti fún yín lówó kókó lọ kárùn lọ ẹ ti gbàgbé gbogbo ìgbésí ayé yẹn ti ta torí 1,000 naira torí 2,000 naira ó ti wá dé lẹ́sìn ṣé wọ́n gbà yín àwọn olóṣèlú tẹ̀yìn gbowó lọ́wọ́ ẹ̀ tẹ́ fi ń tọ́jú iwájú yín ṣé wọ́n gbà yín sí they won't save you because selfish interest wọn ni wọ́n protect ẹ̀ dẹ̀ máa lánú kalẹ̀ ń bẹ̀ kẹ́ máa pọlọ́pàá federal government you come and help us o let's call President Buhari let's call Fayemi let's say kìnìkan you are just deceiving yourself no wonder then sọ pé Yorùbá ti wà lousy jù we talk too much. More talks, less action. Ẹ wo ẹ̀yin èèyàn wa ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni wa àti rí nǹkan kan o àti rí nǹkan kan ó ní fídíò kan tí mo promise pé màá play ní ìjẹrin ẹ wo ṣe àwọn tí ẹ̀yin ń bá tò léléyé these are the people tí ẹ̀yin ń bá tò ṣe ti rí these people are bunch of animals ṣe ti ẹran nìyẹn o ẹran ló ń bá sùn yẹn o you can see it that's Fulani people for you àwọn tí wọ́n gba lẹ́yìn mọ́ yín lọ́wọ́ ẹ jẹ́ dìde kẹ́ yí ara yín ní brain kẹ́ yí ara yín ní brain gidi tẹ́ ẹ bá yá ara yín ní brain kẹ́ ẹ yá ara yín ní brain wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o ṣèbí ṣọ́ọ̀bù yín ni wọ́n ṣì ń sun ṣọ́ọ̀bù yín ni wọ́n ṣì ń sun wọn ti bẹ̀rẹ̀ sí ní sun yín mọ́lé kẹ́ ẹ gbé ìgbésẹ̀ tí bàbá yìí sọ let's listen to him mo play ẹ̀ lánàá but let's listen to him again. Denied any Nigerian of self-defense. And if the answer is no, that the question I want to ask, has the Nigerian constitution denied any Nigerian of self-defense? And if the answer is no, that the Constitution of Nigeria has given you the power as a citizen to defend yourself when the aggressor comes on you. The question I want to ask every one of the increase in the militancy and the attack on innocent lives. The question I want to ask you, what stops you from defending yourself? Simple. That's a very simple question. What stops you from defending yourself? Kí ni nǹkan tó dá wa dúró from defending ourselves? Must we keep folding our arms, calling on Sunday Igboho to come and save us when we still have the chance and the opportunity to defend ourselves? What stops you from defending yourselves? Until tabadide láti defend ara wa,
we have nowhere to go. We are going nowhere. We are going nowhere. Wọ́n dẹ̀ máa gba ilẹ̀ yẹn mú wa lọ́wọ́ successfully tí kò ní sí nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ jáde. Wọ́n á gbà mú wa lọ́wọ́ tí kò sí nǹkan kan tó máa tẹ̀yìn ẹ̀ jáde. Ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ẹ dìde, ẹ dìde. Ẹ̀yin èèyàn wa ẹ dìde. Ọba kan ò ní gbà yín, ìjòyè kan ò ní gbà yín, olówó kan ò ní gbà yín, ọlọ́rọ̀ kan ò ní gbà yín, ọlọ́lá kan ò ní gbà yín, olóṣèlú kan ò ní gbà yín. Kò sí ẹ̀dá náà láyé tó máa gbà yín. Wàláhì Ọlọ́run gan ò ní gbà yín o. Kì í ṣe pé kò sí nǹkan tọ́lọ́run lè ṣe o. Kì í ṣe pé kò sí nǹkan tọ́lọ́run lè ṣe. Ọlọ́run lè gbà wá ṣùgbọ́n Ọlọ́run ò ní ṣe ni. There are so many things tí Ọlọ́run lè ṣe but àwọn nǹkan tí ò ní ṣe òun ló pọ̀ jù. For the past couple of days, there's been a flight of peace from Ibarapa in Oyo State, southwest of Nigeria, following a crisis brewing between cattle herders of the Fulani ethnic nationality, as reported, and angry local citizens who accuse them of destroying farmlands in the area. Joining us now to look at the security dimensions of this crisis from all ramifications is Colonel Tony Inyam, retired, a former Army Engineers Corps officer and now a human rights activist. Colonel Inyam, it's good to see you again. Welcome to the program. Thank you for joining us on the morning show. Thank you too. Well, Colonel, this crisis between indigents, if you may use that phrase, and cattle herders in Ondo State, where the governor issued an ultimatum that expired. Yeah. Ẹ kúrò lẹ́sà. Ìrọ̀lẹ́ ni ẹ sàn. Ẹ kú ètò. Ètò ni ẹ sàn o. Ẹ wò ṣe rí ọ̀rọ̀ yìí, inú mi dùn pé iná sọ pé àti ń sọ ti pẹ́. Ṣé ó ti bẹ̀rẹ̀ náà nìyẹn whether anybody fẹ́ anybody kọ́. Ṣé yín sà? Ṣé rí ẹ̀yin fúnra yín sọ àwọn ọkàn sìn? Ẹni ẹ̀dẹ̀ ti sọ ọ̀rọ̀ yẹn fún mi tẹ́lẹ̀, èmi náà dẹ̀ dàrú mo dẹ̀ rí pé ọ̀rọ̀ yẹn ò make sense lóòótọ́. Ọ̀rọ̀ yẹn náà dẹ̀ ni pé tí nǹkan bá ṣẹlẹ̀ everybody á mú fóònù á máa record ẹ̀ kí ìjọba wá gbà wọn kẹ́nìkan wá gbà wọn. Ṣé bóyá ìwà yẹn Sunday Igboho cannot be everywhere at once. Sunday Igboho is just like a metaphor that ignites the whole this thing that we shouldn't stand down for these people. Ṣé cheating is a budget. Ṣé sir? It's just like somebody pack his own shit and he said we should pack his own shit and keep rubbing it on our own faces ourselves. Yeah. So it's exorbitantly too much. Ó ti pọ̀ jù. Ṣé sir? Kò yẹ ká máa face irú nǹkan tẹ́kọ̀ tẹ́lẹ̀ gbogbo ẹ̀. Ṣé sir? That's number one. Ṣé number two part of it is that I just don't know why. Individually or no, àwa Yorùbá náà. Ṣé sir? A ní àwọn. Ẹ wo àwọn Igbo ọlọ́run ọba ká ní Igbo ni wọ́n sọ fún ní the bus ẹnìkan ṣó lè dìde kó ra 100 bus brand new ẹnìkan ṣó lè dìde kó ra 200 bus brand new. It's not that we don't have this money but mo rí pé kíní yìí kò sẹ́ẹ̀dì Yorùbá nation yìí àwọn ẹnìkan believe lórí ẹ̀jẹ̀ àwọn ẹnìkan lọ. Ṣé yín sà? Nígbà tí mo bá ẹ̀gbọ́n David Hamilton tí mo bá wọn sọ̀rọ̀ sí lọ́dọ̀ pé kìnìkan pé GoFundMe Odùduwà ẹ̀ pé £10,000 ló wà bẹ́ẹ̀. Sherry, I'm not saying that this thing, èmi náà kàn ṣe àwọn ọba ìdágbára mẹ́ka ọ̀bọ̀ I was so disappointed. Ṣé yín sà? Wọ́n náà sọ pé wọ́n lè dé 200 million. 10,000. Kí ni 10,000 pound ṣe? Kò ṣe anything. 200 million. Ṣé yín sà? 200 million to 10,000 pounds. This is almost a year or more than a year. Go from the account with one day. Ṣé yín sà? Ẹ bá máa rá àwọn tó máa fowó sínú ẹ̀ ẹlòmíì. So ṣẹ́rí wọ́n máa ń sọ pé ẹnu Yorùbá òkú is a lie. Ṣé yín sà? Ẹnu wa kò but a ní believe individually nínú kíní ìjura wa lọ. Ṣé yín? Òun dẹ̀ lọ́dẹ̀ ti bẹ̀rẹ̀ ìyàwó ẹnìkan believe pé kò lè ṣẹlẹ̀ òun ló ti bẹ̀rẹ̀. Ó ti bẹ̀rẹ̀. Ṣé yín sà? Ṣẹ́ni tó máa ń dùn mí jù ní pé lẹ́ẹ̀kejì tó kàn máa dá tírélà dúró tó máa dá kinní kan dúró and everybody calm down káwọn àṣàkí kinní kan let them go back wọ́n gbé wọn àṣàkí àti mú wọn these are the Fulani bandits wa kí wọ́n ṣe yẹn fún kill these people
Don't think it twice. Don't look at it twice. Kill them. James, in continuing that, many people from Nigeria are hearing me. Take it or leave it. Kill them, because if you don't kill them, they will still come and kill you. Just kill them before they kill you. That's exactly what is there now. Kill them before they kill you. Sunday Igboho has done his own, and he will keep doing it, but it can't be everywhere at once. And when someone sọ pé àwọn ọmọ ogun Yorùbá, àwọn ẹnìkan ní the boot, àwọn ẹnìkan ní the kìnìkan, àwọn ẹnìkan ní the kìnìkan. Until they rap boot, until they share everything. So we have a lot to do at a very, very short period of time. 200 million pounds. That's so ẹnìkan ṣó lè gbélé ní ilẹ̀ Yorùbá tí ò tiẹ̀ lórúkọ gan. Tèmi fúnra mi ń mọ àwọn ẹnìkan ṣó yẹn, but I just don't know whether àwọn ẹnìkan whether ó kàn wọ́n láàrin wa pé ká jìyà ni mo mọ̀ pé ni wá kò mo kàn mọ̀ nǹkan tèmi kàn níbẹ̀ ni pé for every Jesus there will always be a Judas. For every Jesus there will always be a Judas. So nǹkan tèmi kàn ní pé ẹ̀yin bọ̀dá mi ẹ̀yin sísá mi tẹ̀ ń gbọ́ mi lórí ètò ẹjọ́ torí Ọlọ́run kò gba ẹnu mi ẹjọ́ anybody tí n bá ṣẹ̀ pẹ̀lú statement mi sọ ẹjọ́ ẹ má bínú mo mọ̀ pé kò yí sí ìfẹ́ jọ̀wọ́ ẹ ká create more awareness ẹ dẹ̀ jẹ́ ká try láti raise fund délé ìṣòro pé ẹnìkan ló fẹ́ owó anything £10,000 to 200 million pounds distance yẹn ti pọ̀ jù £10,000 is not even up to 1%. It's not even up to 0.0009% of 200 million pounds. So we still have a lot to do. Our people take our more whether I fair, whether I have People take our God bless you, sir. ọ̀rọ̀ lẹ́tí gbọ́ yẹn o, ọ̀rọ̀ ńlá ni o. Let's continue with this today. And also in Oyo State, where over the weekend we had issues in Ibarapa East between Sunday Igboho and the Seriku Fulani and some Fulani persons in that community. Now, these two incidents, what do they tell us about the Nigerian Federation, about the big issues, about national unity, restructuring, keeping a federation? I think one has to begin from the head, that is the president. For some time, I have always said that the president, there's a lack of sincerity of purpose and lack of political will. I say this because if you remembered when we had the similar thing happening in Benue, that one had to intervene, I think about 2 years ago, and one had to intervene. The same part of this part is about the same time. One intervened and called the president, that the president cannot shy away, and we need to see him to stop being nepotistic and taking sides. Obviously, what happened in Southwest? Southwest has been, will I say, very strategic to this country in that, in terms of the economy and in terms of the human resources of the people, and also in terms of the tolerance of the average Yoruba man right from time. The issue with me Sherry tolerance here go on low one koba one sin. Tolerance here from every average Yoruba man on go low one shikopa one sin. And until we put an end to that tolerance, we are not going to succeed. I think paru kini tepe. Tolerance rate of tolerance is too much of everything is bad. Ewo mi ta muye, ti mo muye, kin wa gbe jog yi sita. Kin rọra ma mu díẹ̀, ó ṣeéṣe kin mu tán. Kin wa ní okay o torí pé mo lè mu jog yi tán ní orí program within 2-3 hours mo fẹ́ ṣe program. Ipe kò ní ṣe mí anything. Kin wa lọ gbé 25 liters kin ni mo fẹ́ mu within that 3 hours or 2 hours. Ṣé rí pé at the end of the day ẹ kàn rí pé mo mu omi dé stage kan, ẹ kàn rí pé mo dìde lórí camera ni. One, Omati affects his spirit me at that particular point in time. Tempo program at that particular point in time here, Oma affect a turi mo fe loto.
nǹkan tí tempo tí mò ń gbé lọ́gbà tí bá máa fi dé tempo yẹn máa ti yàtọ̀. Ó ṣeé ṣe kí attention mi lórí nǹkan tí mò ń sọ lẹ́yìn kó ti change kó dẹ̀ affect ẹ̀yin tẹ́ wà nílé. Ó ṣeé ṣe kí àwọn audience tí wọ́n wò mí nílé àbí tó ń gbọ́ mi kó drop in numbers. Why? Because that is one of the first effects, side effects. Then apart from that, when you drink a lot of water, wà náà la mọ̀ pé máa ní side effects náà tó bá ti wà too much. And not only that, anything téèyàn bá ti ń ṣe tó bá ti sọ pé jù ó ti wọ̀ side effects ẹ̀ ó máa ń lágbára gan. Torí pé tolerance wa, our tolerance in everywhere, in no ramification, our true tolerance òun ló fà á. Tẹ́ bá gbọ́n sí Yorùbá wọ́n prefer káwọn fún Ìgbò nílé torí pé owó ńlá tí wọ́n gbé kalẹ̀ fún wọn ju kán fún Yorùbá ẹgbẹ́ wọn. Yorùbá a máa talẹ̀ fún Ìgbò, a máa talẹ̀ fún Hausa, Hausa ò lè talẹ̀ fún ẹ láíláí, wọ́n máa lease ẹ̀ fún ẹni. Tó má dẹ̀ tún wá ṣèṣì talẹ̀ fún ẹ, tẹ́ anything bá ṣẹlẹ̀, they will kill you or they will destroy your property and seize the land back from you. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá, àwa Yorùbá gangan látún máa defend ara wa wípé no, ẹ fílẹ̀ ó ti ra omi títa fún ẹ jẹ́ kó máa lo nǹkan ẹ̀ lọ. Ẹ wo arákùnrin tó bá àwọn ìyá wa sùn lọ́sẹ̀ méjì sẹ́yìn tó tún fọ́ wọn lójú. Táwọn ìyá kan ní ẹ má lagimọ lórí. Ta ni wọn bá lagimọ lórí kán gbé rọ́bà, kán gbé táyà, kán gbé kọlọ́run, kán dẹ̀ sùn lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n á gbé sórí social media. Ara tolerance tá à ń sọ náà lélẹ́yìí. Ara tolerance tá à ń sọ òun náà ni bàbá hefty man tó ń pariwo síta ẹ wá gbà wá o kinní kan o mo ti ṣọ́ọ̀tì ń sìn wọ́n ti jó ṣọ́ọ̀pù mi ò tiẹ̀ ní nǹkan kan mọ́ rárá tí kò lè gbé ìgbésẹ̀ láyé ara ẹ̀. Ara tolerance tá à ń sọ náà ni too much of everything. Wọ́n ní bàbá ọmọ yín gọ̀ ní tí ò bá kú kí ló ń pọ̀ ọmọ bí òṣàgọ̀. Àgọ̀ táwa gọ̀ nílẹ̀ Yorùbá títí tá a pè ní ọmọlúwàbí òun náà ló bá ayé wa jẹ́ débi tá a wáyé. Òun náà ló kó bá wa débi tá a wáyé. Ẹ máa tẹ love, ẹ máa tẹ like, ẹjọ kẹ́ ẹ bá wa share. And until we put an end to this and we are going nowhere, kò lè sí progress kankan fún wa, kò dẹ̀ lè sí àjàyọrí lórí ìjà tá à ń jà yìí. A kàn máa wà lójú kan níbi adágún odò tó máa fi evict wa kúrò lórí ilẹ̀ wa. Watched in the last 3 weeks or a month is that the Fulanese militia have been under the cloak of herders, kidnapping Yoruba people, raping their women, and those who were intermediaries in between were their so-called Serikis Fulanese. I mean, now, Chati Bonsin, this man is not a Yoruba man. He's from Benue. Chati affirmatively, the Seriki Fulanese, àwọn gogo ló wà behind of this thing. Sunday Igboho lọ sí gangan, ó lọ lé Seriki o. Governor wa ń sọ nonsense kiri. This is a retired colonel. This man, Temboy, is a retired colonel. He knows what he's doing. And he knows what he's saying. Kì í ṣe àhesọ ọ̀rọ̀ mọ́, kí ló wá dé? Táwọn olórí burúkú kan wá kóra wọn jọ gẹ́gẹ́ bí gómìnà. Torí wọ́n fẹ́ gba èérún lásán. Ní nǹkan tó gbọ́nlẹ̀ lára nǹkan tó kọ́ nílẹ̀ wa tó máa fi léyìn lọ́wọ́. Ó dàbí ọmọ tí wọ́n ṣe àṣàrò, tó ń gbé àṣàrò lẹ̀ fún, ìyá ẹ̀ gbé àṣàrò lẹ̀ fún, wá fi ọmọ ẹ̀ ó fi ṣọ́ ìyá kan nínú ilé. Pé mo fẹ́ sáré lọ sóko, ẹ bá mi tọ́jú ọmọ tẹ́bí bá pa ẹ fún láṣàrò jẹ o. Ìyá ọmọ lọ sóko tán, ìyá ìwà gbé àṣàrò jẹ tó wá fi ọwọ́ epo, ó wá fi ra ọmọ níkùn, ó fi pa ọmọ níkùn, ó fi bá lẹ́nu. Mo wá ń pẹnu nígbà tí ìyá dé. Kan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Olórí burúkú dẹ̀ ni wọn o. Àwọn ọmọ ojú ọ̀rọ̀ lárí tó bímọ ẹ̀ tó sọ ní aríléyan. Ta ló yẹ kó dìde pé nílẹ̀ mi ò kò sí nǹkan tó jọ mọ́ bí kì í ṣe àwọn gọ́vnà àtàwọn ọba wa. Ṣùgbọ́n wọ́n ta ọjọ́ iwájú wọn nítorí kíni, nítorí àkàrà lásánlásán. Wọ́n ta gbogbo ìgbésí ayé tiwọn àti tàwọn ọmọ wọn. How much can the Yorubas take? When people allege that Sunday Adeyemo Igboho gave ultimatum, no, it's the people that gave ultimatum. Sunday Igboho is only a voice of the people. And to that extent, it was a mistake. I do know that Governor Seyi Makinde, a very good governor,
tries to be careful. But you see, things, when they get to a point, as the chief executive officer and the chief security officer of a state, the governor should stop being neither here nor there. I think the example we've seen with Governor Akeredolu is what we expect of governors from governors in the country generally. Because you cannot be a governor when the primary function of government is to provide security. And the Constitution does not qualify only the federal government. The Constitution is very clear. It says government. In other words, a governor, a local government, has a duty to provide security to his people. And what Akeredolu did, as a seasoned senior advocate of Nigeria, he qualified a forest reserve, as the name implies, is a reserve. Everywhere else in the world, I come from a place that has one of the biggest forest reserve in Nigeria. That is the tropical rainforest, which runs from my part of Boki, Akankpa, down to the Cameroon and to almost the edges of Rwanda. It is a reserve. My people can't even go in there to farm. So when you have a forest reserve and a governor is trying to enforce what is the law, that a forest reserve cannot be, you cannot trespass. And for someone from the presidency to come up and take issues with that governor, it is obviously a very partisan approach that does not reflect well on President Mohamed. His name is Colonel Tony Iyam, retired army officer, saying exactly the truth, hitting the nails on the head. Exactly the truth, Colonel Tony Iyam from Benue State. Here we are. Our governor is saying rubbish. Now, one pound when you don't give you press conference. Kosari organize a press conference. When she when you Latia no, could give you press conference. And you youth ye kon I only one rely on. Toko wa gba yen. And àwọn soldier tí wọ́n kó wá àwọn Fulani ni wọ́n tẹ̀lé kiri. And this man knows ó dẹ̀ rí gbogbo ẹ̀. Torí pé ó fẹ́ lọ fún second time. Torí ó fẹ́ decamp from PDP to APC. Torí kó bá lè rí tíkẹ́ẹ̀tì. Ó ti fail already. He's already a failed governor. Ọmọ àlè ni. Ẹ wo ẹ̀yin èèyàn wa. Ó dàbí ẹni wípé ó ti fẹ́ rẹ àwọn èèyàn wa lénìí. Mo promise lẹ́ẹ̀kan rí mo fail yẹn. But I am going to start. Okay. Èmi wò pé bí a kì í bẹ̀rẹ̀ program yìí lọ́la pẹ̀lú fídíò yìí ká lè analyze it dada because there won't be much or enough time for us to analyze it tonight unless a bá kàn fẹ́ gbọ́ bọ̀rọ̀ gidi bẹ́ẹ̀ ká gbọ́ tó ṣe sọ ká gbọ́ délẹ̀délẹ̀. Ó dà ẹja sáré run through it because it's a 18 minutes whatever video. Ó sì kù 14 minutes 10 seconds ká parí ẹ̀. Ẹ jẹ́ ká wo ibi tá bá lè gbọ́ dé lálẹ́ yìí. By the way, President Muhammad Buhari by himself would not have done this. But there are those who have arrogated themselves, those who did not elect, who are his handlers, who at times go too far. As you did see, last time when the Amatakun was formed, Malami came up with utterances that he had to withdraw, which wasn't from the president. And I assure you, if you go and check deeply, the president wasn't aware of this statement by, is it Garuba or Garbage Shehu? Garba Shehu, the spokesperson to the president. You're alluding to the presidency taking sides. And I just want to bring your attention to what Dr. Bukola Saraki said over the weekend, lending his voice to this situation as well. He said, and I quote, the deafening silence by key stakeholders, leaders and others we think should speak out is worrisome. This silence is a dangerous telltale signs that things are wrong, end quote. So are you agreeing with Dr. Bukola Saraki, and who are these people that should be speaking out
What should they be saying? And would their words be enough, or should we see more actions here? It's very good that you are mentioning Bukola Saraki, who was the Senate president, who conveyed a Senate summit on security. In that conference, the DGSSS, that is the DGSSS, I think, Daura, openly, in giving an overview of the security situation to the summit, in which the service chiefs were all in attendance. I was there representing PANDEV, Niger Delta Forum. The DGSSS, in a very patriotic tone, briefed all of us that some of the arms seen with the Fulani or headers, some of the arms came from the army armories and police armories. He briefed that openly. Bukola Saraki was present there, so was the present Senate President Lawan, who was there. They were all present when this briefing was given by the former DG, who is himself a Fulani man. He said that the arms at times seen with the Fulani headband came from the, how do they? The identities of numbers on the arms showed that they came from the army armories or police armories. And the only person, the chief of army staff was present, the chief of naval staff was present, the only person who responded to the remark made by DGSSS was the then IG of police, who said the police arms, the share of the police was small. This is what is happening in our country. Secondly, as Ruben Abati earlier said about the incidents in Ogun State, where the soldiers were seen to be trying to protect and intimidate the people. That in itself is something that I had to investigate. In my place in Ogoja, I had a Fulani friend, a very lovely man, who was killed in an encounter with people in my area. And I was very cross with my people and went to intervene to see why was this Fulani man who had settled in our community, lived so well with us, why would he have been killed? Incidentally, this gentleman was killed in a crossfire. What was the crossfire? The community in my part took up a defense against Fulanis who were trying to intimidate their people. And when they overpowered the Fulanis, the arms they got from these people were later, they were armed from the army barracks in Ogoja. Now, how did I get to know about this? During my intervention, my people said to me, when I was blaming my people, they said to me, yes, this man may have been killed for trying to be a peacemaker. But what is happening is that the people captured arms which came from the nearby barracks, and the officers from those barracks were now pleading with my people that they should give them back the arms and everything will be kept quiet. This is what is happening. Now, this gives, in a further investigation, I found out that many army barracks or cantonment, because you know the army barracks have large land for training. They went into this process of allowing for cattle rearing or cattle ranching in the barracks. Those cattle ranchings, for me, have become avenues from which the Fulanis who are genuine are being infiltrated by those who have the agenda to commit atrocities like we saw. By tomorrow, ṣe rí fídíò yìí, ṣe ti rí gbogbo àwọn points tó ń jáde nínú fídíò yìí.
Shetiri. We are going to analyze this video from the beginning to the end tomorrow. There are some facts tó ń jáde nínú fídíò yìí tó lè jẹ́ kàyéfì fún àwọn ènìyàn wa. Torí mo rí bẹ́ẹ̀ ṣe ń tẹ love, tẹ like, tẹ love, tẹ like yẹn. But some people are just listening to the video literally. Think deep down to the video. Gbogbo àwọn facts tó ń jáde nínú video yẹn. We are going to analyze this video tomorrow by the special grace of God. I promise you, we are going to start tomorrow program with this video. There are so many things tó ṣì ń come up. Tí bàbá yìí sọ, ó tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ṣùgbọ́n àníri jù báyìí lọ lónìí ẹ̀yin èèyàn wa nítorí pé it's almost 2 a.m. Ẹ jẹ́ kí n lọ fara rẹ̀ lélẹ̀. Kíní yìí dùn mí gan, ó dùn mí gan, honestly. Ó dùn mí gan bí gbogbo Yorùbá bá a ṣe ń handle situation of things today tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó dẹ̀ dìgbà tá a bá dìde láti gbára wa ká tó lè ní ìtúsílẹ̀. Àníri jù báyìí lọ lónìí ó di ọ̀la láṣẹ Ọlọ́run ká tó tún pàdé. Ṣùgbọ́n títí di ìgbà náà ń kọ́ ẹ̀yin èèyàn wa bí a ṣe máa ń ṣe lójoojúmọ́. Ẹ lọ sórí YouTube channel wa, ẹ lọ máa bá wa subscribe síbẹ̀. Ẹ jọ̀ọ́ Ìjìnlẹ̀ rédíò ní YouTube channel wa. Gbogbo fídíò tá à ń ṣe yìí gbogbo ẹ̀ ló ń lọ sórí YouTube. Tá a bá ti parí ó ń lọ sórí YouTube. Ẹ lè lọ síbẹ̀ kẹ́ ẹ lọ máa wò ó. Torí anytime náà lè lé wa lórí Facebook. Torí ogun yìí ń gbóná bọ̀ ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹ wá sọ fún àwọn èèyàn yín nílé, ẹ̀yin tẹ́ ẹ láwọn èèyàn nílé pé àsìkò yìí gbogbo ló yẹ kí wọ́n dìde kán defend ara wọn. À ń pariwo à ń ké tantantantan lójoojúmọ́. Thank God wípé nǹkan tí a ní ó máa ṣẹlẹ̀ táwọn èèyàn wa ò kọbíra sí ó máa ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ o. Nǹkan tá a ló máa ṣẹlẹ̀ tí wọn ò kọbíra sí ó ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ o. Ẹ má jẹ́ wá kọjá bíbà yìí. Ẹ dìde lóru, ẹ má sùn mọ́ lóru. Torí tẹ́ ẹ bá dìde lóru eléyìí tí wọ́n ṣe lọ́sàn-án yìí preamble ni o, ẹ lọ kọ sílẹ̀. Eléyìí tó tún máa tún ṣẹlẹ̀ lóru ó máa wà brutal. Àwọn gọ́vnà yóò dẹ̀ ṣetán láti jà fún yín. Àwọn ọba yín ò ṣetán láti defend yín. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá kò sí èyí tó kàn pẹ̀lú yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ múra yín ní alágbára, gbogbo ẹ̀yin tẹ́ ẹ múra yín ní ẹni tó léegun lẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera ní jàgídíjàgan àdúgbò, ẹ̀yin cultists tó wà nígboro, ẹ dìde kẹ́ ẹ defend àdúgbò yín. Ẹ gbọ́dọ̀ dìde kẹ́ ẹ wà vigilant lóru. Ẹ ṣé gan. Ẹ jẹ́ ká lọ sójú ọjà náà ká tó máa lọ. Change your 6 story into a elf story today with Juice Plus. With Juice Plus, you can activate and reactivate your healthy lifestyle and get grinding again in your day-to-day activities and enhancing total productivity in whatever you do. At Juice Plus, we make all-round healthy food blend that reduces your belly fat and speed up your metabolism. Other health benefits you get at Juice Plus include increased energy, increased recovery, liver cleaning, manpower, stress and anxiety reduction, hair and nail strengthening, decreased allergies, helps sleep better, improved skin, improves pregnancy condition, helps lose weight, inflammation reduction, and lots more. Visit http://bfemi-davis.canada.juiceplus. Juice Plus, health for all good. Àníri jù báyìí lọ lónìí ẹ̀yin èèyàn wa. Ó tún di lọ́la òde ká tó tún pàdé. Ṣùgbọ́n kí ó tó di ọ̀la tí a tún máa pàdé ńkọ́ ẹ ká gbọ́ orin ilẹ̀ Odùduwà. Ilé la máa fi ṣèlọ lónìí. Ó dàárọ̀ ká sùn láyọ̀ ká jí láyọ̀. Èmi ọmọ yín àbúrò yín olólùfẹ́ yín ẹni tí orúkọ ẹ̀ ò tí ì yí padà. Ìjìnlẹ̀ Marcus apèdè báyìí gbogbo ilẹ̀ Turkey. Guru Maharaji adẹ́rìn pòṣónú ṣùgbọ́n ẹ̀rín kan la fẹ́ dá para wa lónìí. A gbọ́dọ̀ sọ̀rọ̀ ìjìnlẹ̀ sí gbogbo etí ẹ̀yin olólùfẹ́ wa nílé kẹ́ ẹ lè mọ̀ wípé ogun ti débodè o. Ó dàárọ̀.